الدعوة النبوية الدعوة النبوية ندعو إلى الله ندعو إلى الله بالكتاب والسنة الدعوة النبوية الدعوة النبوية ندعو إلى الله ندعو إلى الله بالكتاب والسنة الدعوة النبوية الدعوة النبوية ندعو إلى الله ندعو إلى الله بالكتاب والسنة الحمد لله رب العالمين والصلاة والسلام على رسول الله أما بعد فالسلام عليكم ورحمة الله وبركاته أرجو فلا سبحانه وتعالى تتنشوكو لوري دادا إلي تامسي الإسلام أطر عليكم كيولا تكرفان نبوة محمد صلى الله عليه وسلم أني تعالى سبحانه وتعالى تسلا وكسي ile to fin daju fun enikokan wa abi Allah subhanahu wa ta'ala ko ba wa salekun ike ati gere kama binu tori tolo atora lekun ke lati gere fana gba muhammad sallallahu alaihi wasallam eni ta allah subhanahu wa ta'ala to sina wo ko si eleyi to fin daju eleyi to fin lo laju fun eni kokan wa anabi sallallahu alaihi wasallam ninu hadith eleyi to se wi pe o lesen le anabi so wi pe kullu ummati yadkhuluna aljanna gbogbo majo mi pata ni won wo aljanna illa man aba ayafi eni to ba ko to ba so ko won wo aljanna awon sahaba radiyallahu anhum ajma'in woni ya rasulallahi wa man yaba irun si olohun tani yo wa ko ti o so ko won wo aljanna Anabi sallallahu alaihi wasallam wa fa wa sahaba lisi un man ata'ani dakhala aljanna eni keni to ba tele mi ma se kun se ma se o jina si iru eni na ni yo wo aljanna ana asani faqad aba sugbo eni to ba ya pa mi iru eni yen ohun len to ko iru eni yen ohun len to gberugbon ri abi Allah subhanahu wa ta'ala ibi ta nabi sallallahu alaihi wa sallam to ba ko oju si olohun ma je ka ko eyin sibe bakana ibi ta nabi sallallahu alaihi wa sallam to ba wa ko eyin si olohun ma ja wo so wi pe ah ibi to wu awa ta fe ko oju si ohun niyan gbogbo gba na la mo rawo rase si Allah subhanahu wa ta'ala wi pe apada si aburu o kere o tobi olomo jode beni kokan wa ori facebook wi na la wa ta tin reni kan to so wi pe ah emi na tele tele mo mo tele awon sunna yen ni o igba to ya ni mo ri pe eh emi o se sunna mo o ori facebook wi na la ti reni tin so be sugbon won mo pa pada si aburu ni dada lo pe ko mo pe to n ti tadanu awa wa n be lohun iru apada si aburu be olohun mo jode ba enikokan wa
ati rira wa len ton se sunna loni adanwo ti o de ta fini se sunna mo olomo ju de ba eni kokan wa here le ta fe mo gbeyawo ni ale toni gbo program wa to ba ti le je o wa le o wa unusual o ja wa ni sugbon ni opolopo gba emi a mo wo wi pe awon kankan wa ja mo gboju nbe sugbon wa pada le ta ri wi pe awon tan fe besin olorun ba je yi yobo so wi pe won o besu be gba lati so anything ti won ba ri bakan na ni wi pe awa no wa ni kie lati mo soro lori gbogun kan te ba tin so o ba jade wa ko ni le ni topic te ba ti da ko mi o se ba la je jami adegun abi kilo ko re nje se bo ti exist ti pe kilo ta kin so ko won ta won yen de won program ta si sugbon je te ba ti soro ta ba ri pe o ba ni de ka soro lori awa da ko yin ele ta mo so lori e la le o na ni wi pe alaji jami adegun wa a soro so boto ase kini o a soro si kini o a soro so boto alaji jami adegun wa a soro kini o a soro so boto te ba ti ro ko mo ro so ju yo si so ti ba ti tin soro to ba tin wo ko mo ro so won ni en to ba so pe soro soro lohun ko mo ranti awon ti won mo oro gbo alaji jami adegun wa ni mo soro ni ale ana won so awon oro to po o ninu awon oro ti won so ohun na nikan ti a play ni anamba wiya loni nibi ti won tin so wi pe gbogbo eni ti o ba lohun se cooperative pata to ba tun wa lo ngba ni okan ara re wi pe Jesu n pada bo e lo mo wi pe iru on to n wo tori owo ni fi se cooperative yen iru on to n wo ko mo nkan kan ninu bibeli iru on to n wo o kan se tori kaye le ba mo lasan ni ati play re losan yi se ra won kini yen se mo pe alaji jami adegun nkan kan ni se cooperative awon ti jo se won po ninu won ni en ti won pe ni alaji Yusuf Adepoju wa gbogbo eyan lo si meni yi wi pe ni yi won se koja yara won nkan ti won ba mo o ni won so nkan te ni yo ba si mo won ni so wi pe awon mo sugbe rara ji jami adegun wa todo ti o mo ri be o gbogbo nkan pata lo mo gbogbo nkan pata lo se kini o gbogbo nkan pata ohun ni alaji jami adegun wa ohun ni won mo nti won se gbogbo na la ba won soro lori e ni ale yi sugbon yen e je nkan sare tun play ka tun gbo wo idi mo ta play la ro yen e ja tun sare tun gbo wo na e ja tun gbo video yen ohun dana e ja tun video yen e ja tun gbo wo video yen ni e ja tun gbo iwọ ọmọ burúkú sọgbọn jésù padà bọ iṣẹ tá a fi rán mi ni kí wàá já ayé sí pé jésù ò ní wá mọ iṣẹ tá a fi rán mi ni ẹ wọn ti sọ ti tó dé ẹyìn ò sí mi nìkan mò ń sọ ni tó yà á lẹ tó yìí jami lọtún jami lọsí jami nígbà jami láwo wọn ti kọsọ mi ò gbà ni tó mi lè gbà rọláyè kó wọlé torí pé èmi ka mo gbọ báìbù yé dáadáa se láwọn tó bá ń bí yéṣu mọ̀ tó ń ṣe cooperative wọn olóòdo làwọn àwọn ọmọ tó wà ní bíbélì ayé iṣẹ́ àwọn ọ̀fẹ́ ṣe ni wọ́n rẹ̀ kó ń jáwó ẹnà ayé iṣẹ́ ọ̀fẹ́ ṣe ni ayé àmọ̀ ẹ̀ wà á dẹ̀ lówó láti ìdí ẹ̀ nítawọn fi ń ṣe ni àwọn òṣèlú torí ọlọ́run èèyàn kan ọmọ báìbù dópin bá a ṣe mú bá a ṣe mú kiri ọ̀nà ìwọ ọmọ burúkú sọgbọ́n jésù. Sáà náà ṣàgbọ́rọ̀ yẹn a ti gbọ́ tẹ́lẹ̀ ni oje fe play re ati play re dada ni anamba wiya ninu oro ti won so yi won ti balaji Yusuf Adepoju wi oni afa yen o alaje ba ni ko so pe won mo bibeli o pe awon o da ko won na ma prove e fun yin e sa farabale
ba prove e fun yin se pe won da ko won e mu bo oro ja mere gbana ba tun fi prove e fun yin o e o po lowo mi o ti ba zakunaiki wi o ni zakunaiki o mo bibeli pe gbo nkan tin se won se tori aye ni gbogbo eyan lo si mo o tan rare lo tan rare a zakunaiki bo si jami adegunwa imu te yan ba ngbe won se gbe ara won ni bi oro cooperative lecture tan ma nse yen wallahi eyan tun sabosi ni Jami Adegunwa legbe legbe Zakunaiki ona jina bi sanmo se jina sile ni lona won se jin ona won jin gan won da tun ba ma didati na wi do won la fe proof pa ma didati so pe Jesu pada wa na ni o e sa mo gbagbe ke proof I say he is coming back e mo gbagba ti proof be yen na se mo nisin tori awon followers won ton lo ja won ni la kai po nkan kan fe kayin o mo kayin eyan ke mo ke de mu sowo e mo mo wo wi pe bawo eyan yi se lawon tin wo won po si yen boya be na lawon eyan se ntele won si o iro o awon kan wa to se wi pe won wo video won won wo esin won ni o won se kini o won wo video won won wo esin won pe ah e won were itun so yi wallahi te ba follow video won te ba wo comment awon eyan be le ma mo itumo nkan ti mo nso yen mi nsere te ba wo video won te ba wo comment awon eyan be le ma mo tumo nkan ti mo nso yen pe awon kankan wo awon kan ri video won bi show ye ka lo wo show won ni ah Jami Adegunwa ti wa ya wure bayi wallahi mo si mo so nbe nu awon ran won ran lo gbe ni yi o mo si mo so nbe niyan sugba won kan wa te se pe dai kini fans lawon na je fa won eyan yi se si mo to fa awon na tele tele o lesin se esin won pataki lodo won wallahi mi o ni kankan te sin re pataki lodo re to ma take Jami Adegunwa serious to ma take Jami Adegunwa serious na e te pe ko kan mo rojo ko mo soro wo to e mo wo nkan o iru awon be to wa ponu ba yen le ni oya abumori di yu oniyawo meta o ye proof bi ti Jami Adegunwa ti da ko Alhaji Yusuf Adepoju o ye proof re e proof bi ti Jami Adegunwa to ti daruko Zakunaiki pe won mo bibeli e proof bi ti Jami Adegunwa to ti da ko amedi data ba won mi na tan se cooperative e se kamo wa alaga ni badan gbogbo won ba o rubbish won pe won mo bibeli o la oni aye ni won wa ja tun gbona ati prayer tun ja tun gbo o laye na nitori e se pe won mo nkan kan pa bible aye na nitori e se e tun gbo so pe jesus pada bo ise ta fi ran mi ni ki wa ja aye si pe jesus oni wa mo and again n te gbodo notice ni wi pe brother Jami Adegunwa yi o mo fe fi o man feel so much biwa te pe yan wa important gan amo be feel kini yen nu gbesi aye re gan ko so wi pe se ta lo fi se iran solo lo ran se si oni abibo o wa ni aya to mu wa yen mo to fe lo fun ni pe awon eyan ba ti gbo n kuro lori isesi to n se yi die lo ku ka awon eyan disi fun ibe lo ti po ga re ni disi fa lo ti poga re lo puro be ko so po go won opuro bo ma proof e fun lale gbogbo eyin kini kan kini kan kini won pe won yaru la haki abi kiran je Jami Adegunwa so wi pe abletif ade wo ade bo wale o lo puro ni o ni ntaye je ni Jami Adegunwa na to wa proof po won na opuro lo won ohun na ntaye je ni wallahi ma proof gbogbo e fun yin sugbe ja mo gbo video le lo na ta fi ran mi ni e won so fi to de ayo simi ko mo so ni to ba le to yi Jami lo tun Jami lo si Jami ni gba Jami lawo won ti caution mi o gba ni to mi re gba ro laye ko wole tori pe ba emi ka mo gbo bible ye dada se lawon to ba bi Jesus mo ton ti ko ba si won o lo do lawon awon omo to wa ru bibeli aye ise awon na be se ni won re ko njawo en aye ise be se ni aye amo e wa de lowo lati die se ti gbo bayen o laye nse won fe se ni aye ame wa de lowo lati die definitely
aje wipe comparative ten se se en jawo to reyin na ti fini le pe teyan ba se comparative lecture ayo mayan eyan si lowo ndie so on wa je ko ya wipe Alhaji Jamiu Alhaji Yusuf Adepoju o tori owo na fi nse to ra won na gba wipe Jesu n pada bo eni niyan won je ka mo wipe Alhaji Yusuf Adepoju o Alhaji Yusuf Adepoju o ko mo nkan kan pa bibeli won je ka mo be mo mo pe wo gogo o ni fe da wa la le ni ko da ko ani ma proof bo lo se da ko won fun e pelu oro ti won gangan ma tun fi proof e mi o ni di kin da mu oro won gangan na ma tun fi proof wi pe intan so ni wi pe Alhaji in fe mo da ko won me di dat da kraiki e je mo lo Alhaji Yusuf Adepoju e ta wa jo wa nlu wa niyan ta de mo ko mo bibeli ta wa si mo mo ni pe eh eni yo agbari bibeli ni sugbon ja ro ko pe won mo bibeli o oni tori owo oni won raye tin sila won na bi fe se o la won na fe popular o la won na fe popular oni won fi se comparative ti won se ike se wi pe won wule mo iwo wa ni e ja beru olohun e mo jo je pa fe mo da wa la le ni Jami Adegun wo da ko Yusuf Adepoju na ko da ko Yusuf Adepoju na e wa fe da wa la le laarin won ko da e dogun fe da wa la le laarin won ni ko da alakoko na sori Jami Adegun ati Alhaji Yusuf Adepoju bayi na se jori enikan lo bi enikan loju ona yi kan wo gbo lo bayi na se jori yi kan wo gbo lo sori yi Mr Jami Adegun wa ohun bayi inu gbo ni wo lo ntie tore mi sodo la be nikan ba gba islam tru Jami Adegun wa to ba je pe ru islam Jami Adegun wa ni nse wallahi o ti se islam gidi ta o ti se islam gidi e ma won kan ti Jami Adegun wa nso nipa esin e mo emi be soro kwa Jami Adegun tori mo pe alai mo kan Jami Adegun wa ko no awon oro kan wa to wa nso te pe ma mo bo salaye e pa but ko da ko won na e wa so wi pe o n da ko Yusuf Adepoju tun toro yen gbole kan si mo binu o kin to so bo lo se da kan ma aloro Yusuf Adepoju oro Jami Adegun wa yi na ni ma tun play fun pada to fi mo po da ko won se ta fi se niyan wo se tori Olorun iyan kan wo mo buruku so mo Jesu pada bo ise ta fi ran mi ni ki wa ja aye si pe Jesu ni wa mo ise ta fi ran mi ni e won tin so ti to de e yo si mi ko mo so ni to ba le to yi Jami lo tun Jami lo si Jami ni gba Jami lawo won ti caution mi o gba ni to mi re gba ro laye ko wole tori pe ba emi ka mo gbo bible ye daada se na won to ba bi Jesu mo ton ti ko bible won o lodo la won awon o mo to wa ru bibeli aye ise awon be se ni won re ko njawo en aye ise be se ni aye amo e wa de lowo lati die nta fi se ni an wo se tori Olorun iyan ko mo bible do pe ba se mu baba ba se mu kiri ona iwo mo buruku so pe Jesu pada bo ise ta fi ran mi ni ki wa ja aye si pe Jesu ni wa mo ise ta fi ran mi ni e won tin so ti to de e yo si mi ko mo so ni to ba le to yi Jami lo tun Jami lo si Jami ni gba Jami lawo won ti caution mi o gba ni to mi re gba ro laye ko wole tori pe ba emi ka mo gbo bible ye daada se na won to ba bi Jesu mo ton ti ko ba si won o lodo la won awon o mo to wa ru bibeli aye ise awon na be se ni won re ko njawo en aye ise be se ni aye amo e wa de lowo lati die nta fi se ni awon o se tori Olorun iyan ko mo bible do pe ba se mu baba ba se mu kiri ona iwo mo buruku so pe Jesu pada bo ona la wa na ti tun gbo dada yen alakoko nipa Alhaji Jami Adegun wa boya won arin din awon oponu bi tin na so fun yin pe so pe Jesu n pada bo ejo be ti so pe Jesu pada wa mo ni sin bayi so afet islam ti wa ni
abe ro pe tori arin ti ara ti yin ni tori awon te fe si lona ni so nisin ibo bo leyin se tonu islam ta fi ro pe ah be ti so pe jesu n pada bo wa yen nka threat gidi ni fun wa o ah ayafi ko so o ko ni tumo pe si n so a fe ke si awon yen lona ni omo temi ni ti je mo di yu ko mo pe nikan exist ti je jami adegun wa abaja gun wa si ni ko mo pe kanikan exist ti je be wallahi gbogbo family mi mo nso o latori yawo mi alakoko te dori eleketa enu mi boya ti mo se selection bi na mo gbe tin je jami adegun awon o mo tin je be won o me tin je be won o me tin je be enu mi na ti mo gbo won o me tin je be se mo ro pe buhari kan to je president wa buhari to je president wa elomi o mo pe oni president ko mo e wa ro ke boya patakire bi ko be tin so pe jesu pada wa awon kan ti wa eh won wa ni omo buruku yi so pe jesu n pada bo o ba mo so be isoro aye ti eniyan lodo olohun isoro alukiamo ti eni ke se ti wa alukiamo ara ti e lo fi n takai ti ke se ti wa o fura ni wa bayi o fura alukiamo todo ti e lo fi n sere o fura ni baba e wa je ngbo bi mo se fe prove e fun yin wi pe awon gangan na ni won so wi pe no je ka mo wi pe Alhaji Yusuf Adepoju la won ba wi pe ko mo bibeli tori iwa ridin to ba fe mo defend won wi pe ah e like ke sa mo da wa la le so da ko Yusuf Adepoju ni so da ko Zakunaiki ni so da ko gba ni so da ko awo ni ko da ko won na ma so fe ko da ko nisin so mo ke ba se gbon le oko na la se gbele ale bun ti mo ju ba si mo so mo si mo so kini o ya mo gbo ma play kini kan fun yin ni gbe iwon video tori na yan ke mo fe play kini yi pada igba to fe rojo pe Dr. Alarose ohun Talaji Jami Adegun wa fe ro ejo wi pe Dr. Alarose ohun mo gbo bo si so wa gbo ni de ni foriji e ba to ba fun mhm no fi ko eleyi oni ngo e ma gbo nsin emi o prepare pe play re tele ni oni Dr. Alarose ohun e je tu iko wole awa la wa ni authority e eyin oni e mo gbo olohun lo authority lati so tu ma ya qurani mutawafa bi kinu pe Dr. Alaro ni arin di omo jeyi kani e won to wa funny Allahu akbar o wa paro kan mo mi to de dun mi o dun eleda mi gan oni Dr. Alaro paro kan mo ohun o dun ohun o tun de eledo ohun Alhaji Jami sa mo binu kini tu me eleda o se en to da yin le yin so ni abi bo to ro eleda lodo Yoruba ngba mi e mo e sa le so po dun Olorun oro yen o da se gbo o kan je gbo nkan ta wa tun ti so eyi ti mo ba yin tu gbogbo e nisin bayi yo tun wa tu mo gbogbo e isin ni o mo tu mo pe ifanu kini kan yabi wo lo yin se se sonjo kan na to ni kose kose nta la kose ni pofo ni tun tu se de Yoruba yo tun wa tu e get ni nisin bayi yo se kini o yo tun wa tu mo ro po ye yo tun wa tu e yo tun wa tu so sugbe te ba so pe o dun yin o dun eleda yin ko correct e je o dun yin nikan e sa ni so pe dun Olorun abi e sa ni so pe dun Olorun ipe Dr. Alaro soro kan si yo wa dun yin ko do tun dun Olorun e gboro yin o ni correct sugbe eleda lodo Yoruba nkan kan ti o correct ni pe eleda omo yi o pese fun o ninu awon kan te pe Yoruba gba pe eleda tun wa loto so e gbiyanju ke sa kesi yun na awon mi gba po Olorun ni eleda yen o lodo Yoruba sugbon kesi Olorun ba to e le so nisin pe o dun mi o dun eleda mi se o dun yin o dun dun Olorun ni bi Dr. Alaro soro si ya bibo ko ye mi o e ke gbiyanju ke change yen awon iya wale Yoruba na mo so woni ori omo yi o mo pese fun o eleda omo yi o mo pese fun nkan kan ru awon oro ba yen oro ti o correct ni e gbiyanju ke change e le mo meko de bi be yen sugbon arindin ti mo ba yin tumo gbogbo nkan so e mo tun forge eleyi e mo forge e tori tolorun te ba de gba that's your own cup of tea e ja mo gbo tun so pe Dr. Alarose ohun won seledo ohun ele mo fe fi proof wi pe awon Alhaji Jami Wade Alhaji Yusuf Adepoju ohun ni Jami Adegun wa n ba wi pe won o mo bibeli
wipe owo ti won wa nbe o ni won fi se cooperative se pe ko da ko won sugbo so pa won tan se cooperative tan ba so pe Jesu n pada bo olowo na nwa ati yi to ran ti mo pa won rowo nbe won o si mo kankan pa bibeli won o mo kini o boye o gbo dada ma tun tun play mo raye won lale ma tun tun play fo boye o gbo dada ma tun tun play fun o so pe Jesu pada bo ise ta fi ran mi ni ki wa ja aye si pe Jesu ni wa mo ise ta fi ran mi ni e won tin so ti to de eyo si mi ko mo so ni to ba le to yi ja mi lo tun ja mi lo si ja mi ni gba ja mi lawo won ti question mi o gba ni to mi re gba ro laye ko wole tori pe ba emi ka mo gbo bible ye dada se lawon to ba n Jesu mo ton ti ko ba si fu won olodo lawon awon omo to wa ru bibeli aye ise awon be se ni won re ko njawo en na aye ise be se ni aye amo e wa de lowo lati die n ta fi se ni awon o se tori olohun iyan ko mo bible do pin ba se mu baba ba se o ni won o se tori olohun boko dako Yusuf Adepoju now how come ti mo so ko n ba Yusuf Adepoju wi abi Zakiru Naiki awon to je baba baba re nu mo bibeli abletif adebo wale to ko gan o tapu mo lodo awon yen ni mo si n bo wa bi to ti so yi pe ogo ohun na pe o puro ni mo disi faye ni o mo n bo wa be ma shocki won te ba ti ro pe mo ro so se n pa mo badan lemi na awa na mo ro gbo ademo bo na se n gbe oro kale ma tun wa prove ti jami adegun ati so pe ohun gan bo n se wa ohun na puro faye ni ma tun wa play yen na ma tun prove e fun yin se be legbon mo n bo ye ja mo gbele lo won fe so pe Dr. Alaro si awon e mo gbo o o du mi o du eleda mi mi de ni foriji te ba tu ba fun mi but out there o lo won ni foriji Dr. Alaro ti mo ba tu ba fun kan wa bo nle kan wa toro tu ba pe ah e ma binu wa la jija mi adegun wa mo se mistake lori oro yen ni in mo ori Dr. Alaro so oni Dr. Alaro wi pe in to won so ni won so emi o be salaye pa yen pona to ra mo ti salaye oro Professor Alaro yen in to si so na ni Professor Alaro so iwo so direct ni wi pe Professor Alaro gba wi pe Jesu ni pada wa sugbon o gba wi pe aya ti won tu yen o won fi support wi pe Jesu ti ku ni se bi tawon na so diyen se wa go to ba ni awon o gora ran ti won won o jafa won o mo gede ah mami mami oni ah omo yi ti mo gede nu oso ah jamii adigun wa yi o ti mu kini o ti mu ogede ninu oso awon le se teyan mo pon le o to de ma won oro ti won so wallahi ma pre awon oro won mi eyan kan ti won mo ri ni gba ti mo ba fa wa kan so lale won ni ayiro o yo ti aso oro ba mo lo so mo la ti de be ni topic mi lo la fun won ni inshallah o ni yin tan so oro tan so ah ah mo se kada mo le so re po sa fa le yo bayi to le so re ka to wa so ru jamii adigun wa atole ni wa mo so rorun ala toto ba ko yan mo gede ninu oso jamii adigun wa o ti mu ogede ninu oso jamii adigun wa pe awon mo kekeke la awon tan soro yin mi le furu won le si se mo eji mi ni te ba gbo eji mi o ma shocking e ba so eji yin koda ke dagbaju Nigeria lo problem ti yinu esin lodo temi oju eyin lo e ja mo gbo lo oni o du ede dada mi but e ma wa tuba fun mi tori e lo je ki n fi program yin so wa le to je pe mo fe lo sun ni ki se pa fe lo kirun tu ka fe lo kirun e mo gbo lo Professor Alaro mi o ni foriji oda olode ni foriji te ba tuba fun mi te ba ebi tutuba to n pa jami adegun wa won gbodo lo tuba fun ko to fori di Dr. Alaro e wa ba wa pe Dr. Alaro kan wa lo be jami adegun wa ko foriji won o e ba wa pe Professor Alaro ejo o jami adegun wa o n binu o ah ogbeni ti mogede nu oso se imo bi ti mo mi se won si ba wa to mo lo ba yi ba se lo bi won pe kini tumo ke yan mogede nu oso won ah omo yi mogede nu oso tumo ni pe o gogan baba olohun ni gba emi le se o ese lohun o emi le se ese olohun rara rara e ko se mi di won ko si mi audio ti e ni e gbo kan so nipa mi odun won daruko mi o ibe gangan mo fe ke gbo won ni odo won o daruko mi o e ba mi mu be lowo
Alaji Jami Adegun wa gangan so wipe odo won o daruko mi o. Oni Professor Alaro won so oro kan nipa won. Enikan send audio kan sa won. Won ni odo won o daruko mi o e ba mu ibi be lo tori tori odo won o daruko mi o e mo gbo lo. But se mo olowe loro n ba wi o ye mi na. Won ni sugbon se mo olowe loro n ba wi o ye mi na. Sugbon wo dako awon mo fe ji o mo pa na ni la kaise ah emi o ni fe soro kin ese wa lo mo damara mi inu oro yin na ni ti mo mu oro fun yin emi o ese mo ba yin rojo pe te ba ni ka gbo ye na awon tin ba wi la awon alaji jambe Yusuf Adepoju iro o iro emi o so bo mo se proof we pelu oro won ni again won le nikan send the audio Professor Alaro kan sa won won ni odo won dako mi o sugbon e mo oloye loro le ye e mo gbo lo se be mi mo soro won ni se ba won la won soro bo se je wi pa won no dako awon tan se comparative lectures ti won se yen sugbon wo ojogbon na oro le ya wa na to ra ma won ti won se comparative lecture ti won de gba wi pe Jesu n pada bo amo won ninu won lalaji Yusuf Adepoju wa awon na de gba pe awon na de so pe Jesu n pada bo won de se comparative ati ma won tin ba wi ko ni di ka da mo ara wa e mo gbo lo won tun se igberaga kan bi o je ba de gun wa ni igberaga kai te ba de mo di ti o fi le ko lo di pe Jesu n pada bo ma tun prove fun yin ninu oro re na tun ni ninu oro re ma tun prove fun yin ninu oro re na tun ni ti o fi le gba laye pe Jesu n pada bo ninu oro re na tun ni again ma prove fun yin lale en ke mo ti so fun yin ri wi pe Ustaz Ali Jabata won ni di ti awon le fi mo so pe Jesu oni pada wa nkan kan ni pe awon eleyi fe anything to se pe Christian le fi challenge won ti won ni ransa fun mo follow to da mi bura si mi o ti gboro ilenu Jami Adegun wa afi mo se gbo lenu re nu program re ale ana ti mo gbo loni bo sa u ti sorry afi mo se gbo lenu re laaro yi ni program to se lana won ni awon eleyi fe ki Christian o challenge won kan mo lansa to ba ti di pe won o lansa won ya paro ni won de doju oro esin ru ma wa prove fun yin po na se be ninu oro re ni ke se pe mo nro e ja mo gbele lo o ma si gbe ra kan bi e mo wo emi ni mi wa leko ti mo se comparative taye de mo leko lo to apo bo ape meji igbe ra ka ti baye ja bi je igbe ra ka ti baye ja bi Adegun wa je oni looto apo o sugba pe meji e mo wa ba mi ko ni agbalagba mu pe Jamiu Jamiu na na so o Jamiu na ni won so o ori tolohun o to na ba fi address awon Sheikh Albani rahimahullahu ta'ala Albani na ni pe won o mo ro po ye Jamiu na ni won so Jamiu Adegun wa o ko salaji nbe o mo kan to falaji si mo fi npe won le die die na ni o mo so fin ko ba kini Jamiu e le polojumo no mubaraku nti e eyan si ni mo fa fa so do na mubaraku no la lafia o sugbon na si mo pa wa fe sin le o si mo bi se mo ra mo senu re dede si bi ngba mi o no gbadun o e get nsin bayi sugbon si mo bi se mo senu re dede si bi I mo bi se mo senu re ni kini o ni dede si bi ni dede si bi ni dede si bi ni dede si bi and again ni wi pe eye kin soro kan fun yin sera won daran tan mo so e ani le da won ye lohun o wu le le daru emi lohun tele emi bo so le de mi lohun ko face emi ni won obi oda se agbesin ga boye lese mo so pe won le fun mi lesi mo ni agbesin ga sa mo fun mi lesi tele sugbon yin na mo o kura ni kan si o seti yo ya mo pe mi le ni to ba ke se toro gberaga to ba je pe toro ni mo mo omo badan ni mi a fi se ni o ge toro yen to ba je pe toro ni omo badan ni mi a fi se ni ko ye to ba je pe toro ni se omo badan ni mi a fi se ni mo le ru ejo ku mo le se kini mo le analyze nkan pa I'm proud of that omo badan ni mi mo le ru ejo payan to ba di pe ka rojo obirin go le win mi ti mi o tun wa ni paro to pe olohun so anabi so ma tun wa wi wa se wa la gan o get the point yen
So le ba mi ru ejo awon islam and sufism abi ki na npe won gan se won se ti won oni ba mi se njo para mo gbeyin re ni pe ah esa ja file o a le mo daru won lohun to ba ye ko le daru mi lohun o kan le ni koko soro mi in the first place now kiro adesin ru agbagbesin gan na pe ko mo so pe ohun o le mo furu emi le si ma ni no o ti soro mi o so topic mi ke se keke se meji ngba to ri wi pe oro mi o gboju boro o si wa fi mi le wa kan mo rojo ni o le mu emi to ba di bi ejo a fi se ntodo temi san mo na ti fi se mi latodo olohun wa san mo na ti fi ki mo ru ejo se mi san mo na ti fi se mi sugbon o be mi to se wa rojo to mi to wa ni paro eyin si fe desin olohun ba ru e fe desin olohun ba ru e wa mo soro awon afa mo si n bo wa o oloro kan to so pa Sheikh Albani mo si n bo wa sori e mo se kini o mo si n bo wa sori e awon oro buku ti gboro mo jare lenu eyan re o ni are fun ru awon yen lesi o le fun mi lesi na fun lo se fe kante mi to se wi pe a fi se loro temi to ba di bi ejo mi ori nkan ti mo gbadun to ki mo ko yen leko ti e ba so wa awon time to se wi pe mo ti busy ju bo se ye lo mi ori nkan ti mo gbadun to ngba ta wa fi wa le ki oni sa coffee ni agbowo ti mo ba sick wallahi mo ti sick ni to se wi pe mo n gba omi mo si to lo n ka awon eyan ke oni madrasa tori le ki ona mo n gbe mo si n gba ma ni ejo ya warisi loko en tin toju mi ya warisi ejo e ba mi yo omi yi e ba mi yo omi yi mo be sare ko awon eyan leko eni eni afa wa mo gba ti wa mo toju gba mo le ki n gba yen e ba mi yo omi yi e ba mi yo omi yi igba yen a se gbogbo gba ti mo se mi o mo ti mari gan o ti pe e ba mi yo omi yi mo fe lo ko awon eyan leko mo gbadun ki mo ru ejo gan aya to ba je ko mo fe lo ko awon eyan ni ede larubawa mo gbadun ki mo ru ejo mo se mo fi yoruba so ba je so e le be mi kanta to ba di bi ejo o gbagbe e o sugbon to nti be na emi o mo aya qur'an wa ma mu hadith wa ki lo lohun wi ki la nabi ki la gboya awon afesin lori e ki kan se pe kan mo ru ejo lasan mo nso sugbon ko je pe ejo oro ti mo mo so yen ki n le fi back ki lo lohun wi ki la nabi wi o le mu emi be na o e mo gbo o wa ni o wa lawon ope meji o ni looto awon po sugbon awon ope meji se mo tumo awon po sugbon awon ope meji hun itumo re ni wi pe awon le po le ko looto sugbon ko se ntaye mo toto hun e je toro yen awon le po le ko looto sugbon ko se ntaye mo le ko yen toto hun ki lo fe gba nbe ni mo ti n se lecture lati 1998 ko lo n gba lo ja sugbe itese koko se na lo le gba eleyi ko ni pe se ti bolon se mi ti o to lohun ko ni gba nkan kabi n to ba fowo si e ja mo gbo lona taye mo le ko mo so o bo mo lo ni pe ora ke bi temi fe lo nbe na mo ti ri yen oro professor lawrence ko le mi fe salaye ati so yen ati ku lori e ora lele tori wi pe professor laro soro lori re oni to ba di next week ohun ese wa gbe aburu qurani ti professor laro tuwa igbogbo yin o kan mi in temi fe lo nbe ni pe tin ba so wi pe oro to so wi pe awon ti won ba se comparative ti won ba so pe jesu n pada bo won o mo bibeli ni in ta de se won o se folohun gan comparative won o se folohun tori owo ro ko won be nbe na fi wa bákan náà dẹ̀ ni wípé wọ́n rò páwọn máa gbajúmọ̀ ń bẹ́ẹ̀ jẹ́ tuntun play àní mo ráyè lálẹ́ iṣẹ́ ẹ̀. ìwọ ọmọ burúkú yìí sọ pé jésù padà bọ̀ iṣẹ́ tá a fi rán mi ni kí wá já ayé sí i pé jésù ò ní wá mọ́ iṣẹ́ tá a fi rán mi ni ẹ̀pọ́n ti sọ́ni tó dé ẹ̀yìn òṣìṣẹ́ nìkan mò ń sọ ni tó yọ alẹ́ tó yìí jamiu lọ́tún jamiu ló sì jamiu nígbà jamiu láwo wọ́n ti kọ́sọ̀ mi ò gbà ni tó mi lè gbàrọ́ láàyè kó wọlé torí pé báyìí ní ká mo gbọ́ báìbù yé dáadáa ṣé láwọn tó bá ń bí èsùn mọ̀tàn ṣe kọmáṣífù wọn olóòdo làwọn àwọn ọmọ tó wà ní bíbélì ayé iṣẹ́ àwọn náà fẹ́ ṣe ni wọ́n rẹ̀ kó ń jáwó ẹ̀nà ayé iṣẹ́ fẹ́ ṣe ni
aya mo e wa de lowo lati die nta fi nse ni yan wo se tori olohun iyan ko mo bible do pin ba se mu baba ba se mu kiri ona iwo mo buruku so pe jesu pada abo ise ta fi ran mi ni ki wa ja aye si pe jesu ni wa mo se ti gboro latenu boda jamiu o ni se tolohun fi ran oni ko won wa ja aye si en ojo ko yin na jamiu si wa ja aye si awon eyan to kan si lona to di bipe en to ba si awon eyan lona yo gba fo wa la lodo olohun yo gba fo ese lodo olohun ba o moro poye iwo mo buruku tani wa n ba yin bipe eyan mo buruku mo so kini kan o so iyen la bala beun bo wa ni jami adegun wa ti so wipe ogo ohun gan tan aye lori oro Jesu npada boy na ni o kese lori nkan kan o lori oro Jesu npada boy ko teri gbogbo nta wa nso bayi lori oro Jesu npada bo ko pada wa ni o kese lori nkan mi o lori oro Jesu npada boy ko pada wa na gbogbo e Jesu nbo o Jesu o bo o ohun lo dare lori ibo wa lola jija me degun ati so wi pe ogo ohun gangan to mo pa comparative yi ju ohun lo to so wi pe o ntaye ni ma play re fun sugbon kin to lo be e je kin koko play ibi ti jamiu gangan ti koko bere soro yi fun yin na ma play re fun mu bo ara ti jama degun wa in ba so pe mi ati ti jo kese bo sokoto kankan na sugbe mi fe bon bidia wo kankan na papo kami atun bi da mo jowo sokoto kankan na iro e mo ja jowo e da wa gbadọ si teyin fe wo e da wa so yin e mo ti bi ati yin o jowo sokoto kankan na ibi ti won ti ko ibi te isoro won ti bere gangan ti won ti bere si nsi se lori Jesu pada wa mo un tori wi pon fe taye ni emi o proof e ni o mi o si ni paro mo won tori mo bere gbe jo gbe dalo kiyama tori ti ma paro lo obi mi iyen de mi loju pa so mi ni di kin paro mo yin se tori kaye le bagbon ta fe so amo paro mo yin ya iro o awo dodan re wo iyan fe lo sori bi waju olorun ba nu emi o ni de re wo ma pray pe awon oro yin ti mo fi nse re oro yin na mo play re ni ma play yen na fun yin nisin e farabale bi oro ore wa kan wo ni prepare for shock se ke bi mi se da ko aye ti me to soro yin ko ndi gba teyin na ba to da ko ka to me te n ba wi won ni kini o prepare for shock so gbe mi o se temi mi o ni shock kan ti mo fe shock yin o emi o ni shock kan ti mo fe shock yin ma gbe video yen wa nisin e ma ri video yen ta gangan ni ibi ti soro alaji jami adegun wa to ti bere gangan in to ko soro yi ba won challenges lo ko soro yi ba won sugbon lojo na lo yin temi fe lo nbe ni won tun wa paro faye lojo ti challenges yi sele si won won tun wa paro faye nbo into ye ki jabo so story mi fun yin ri so ma play re nsin ma play re oni in to sun jami adegun wa de bi isina to lo ko si christian kan lo ti de be kin to wa so bi to so pa go ohun na decipher ni mo mo ti mo nso se ri gba te ti le lo word wi pe professor laro da ko mi na o sugbon mo ti mo pe mi na ba wi gbogbo aye mo pe yin na ba wi emi na wa fe lo kini yen fe yin na mo fe lo fe yin na pe lo to n te so re o sugbon gbogbo aye na gboye e gboro idada e farabale ke gbo e farabale ke gbo bi ti sina jami adegun wa to ti bere ki lo sun debe christian kan ni christian kan lo sun igbesi aye re debi beun ke se po kan bi kankan ti satan ba de ni olowa pada wa fi eyi to pass ifatu aja eyi adesin routine pere lagbesin ga do araji yi mubarak yen so wi pe awon ko la won so wi pon le mo jaja o in si ro po un gba pon le mo jaja ntie nte yin o ba so ka na mo so pe o so ehe mo ro poye so sugbon na awon fawari sara re virus mo do gbon mu virus mo do mu plural re wa ba awon fawari sara re o po gidi o mo ro poye
ke se plural re ninu dictionary o emi kan so temi ni o so mo ro po yi o so pe la wa si won so nu so virus ti nbe ni ara re o po o sugbon ko so pe won le mo jaja imo mo wa lo ni wi pe awon yen leta de ni ohun ti wa lori sina wi pe Jesu ni pada wa e ma gbo bi to ti bere o tun wa nso sugbon point kan wa be tun fe ja gbo o e ja gbo e ja gbo e ja gbo point kan wa be tun pataki so mo fe ke farabale gbo video yi a ma pause ma de ma salaye inshallah in tun je ki ja bo so story mi fun iri christian lo je ki ja se tun tun so christian lo je ki ja gbogbo aye lo wa nbe yo ti mo so ko la video wa lori net e lo wo evangelist okunola Ustaz Jamin slash Evangelist Okunola wa lori net e kan lo gogo e lo wo o wa nbe wa lori YouTube 2001 ti mo so 2001 2001 odo mi eleni 2001 ni mo ti mo so yi so e kokko mu be yen so won se ri 2001 gangan ni sine re ti bere lori oro e 2001 gangan bai ni sina re ti bere lori oro o na ni o proof re mi ko o emi kan ba won se tefu si ru oro won ni o ma para so oro ga won o sugbon mo fe ji e kokko gbo nkan ti jami adegun asan bina mo fe ji e gbo e ge ti nisin mo fe ji e kokko gbo oro yi ni o e mo gbo o ohun ati pastor on na jo fe se kan na jo fe se debate na jo fe se kini o na jo fe se debate ni 2001 ibi ti si na won ti bere nu e mo gbo bo ko ti pari won organize debate laarin emi ati evangelist amagbe ni baba o popular gan leko popular gan won wa kayo se debate awa so lo mo ti wa floor baba yen gan publicly ni Evans Square lebute meta mo ti wo pa o ti wo han ko mo to wa so mo o kan ni omo eduro o wa ni video do o ko sin winner bi mo ni ah mo sure you know e confirm o je bi ere e ti gbo be ibiti wa lati fe denu o lohun ti floor baba yen pa won ti won gugun tan se won ri bi ere ni pe mo ti floor won mo ti win ni won na mo ti floor won mo ti win ni won awon ti ah mo ti je kaye mo pe ko mo kankan baba yen wa ni oroko ti win ni abi wanbi awu yo mo yi baba gangan ni sababi si na jami adegun wa baba yen gangan e mo gbo ohun na lo so emi o ni di ki mo rojo kankan e mo gbo apart pe baba yen ni si na jami adegun wa jami adegun wa to wa prove wa wi pe ohun mo pa iro ohun mo se kini eleyi o ye ki rora ge jade kini e wo jamiu se paro ni bi sugbon fe se be mo ri di fe fi se program ni jabe adegun wa tun wa proof fun wa wi pe ohun mo pa iro wa lo imu fọlọn bura e gbon bi pe ohun mo pa iro so emi o le gboro re kun mo gbogbo te ri ti se Jesu pada bo o le je ni mo mo paro na ni pe ale ni win ni mi se o ma so nbi ni e mo gbo mi ninu oku ati alaye ta lo ma tele baba yen lo bere yen lowo jami adegun wa o wi pe ninu oku atalaye ta lo ma tele baba kristeni yen ni bi jami adegun wa wi pe ninu oku atalaye ta lo ma tele se ngbo baba yen ni bi obi ti sina yen ti nbo niyan o wi pe ninu oku atalaye ta lo ma se kini o ta lo ma tele ibi ti sina yen ti nbo niyan mo ro ko ye ibi ti sina yen to ti nbo gangan niyan o baba yen lo bi ni bere wi pe wa nbi ninu oku atalaye ta lo ma tele se ti mo pe jamedegun wa go ohun o mo o si to le so opolo e kere opolo e kuru ko da bi amedidati ko da bi yusuf adepoju ko da bi dakunaiki ohun o fi taratara nile akai e mo ka pomo kan ti o ba dancing ni o ti mo bo se ma down sugbon e mo pomo to ba go won le mo to ma ja samu ati keke ni e wo 2001 o ti go wa kelebe ko se ni 2021 2001 season 20 years ago oni jamedegun ati ngobo o de ti bere lati 1998 mi o so lati so ti mo so yi mo mo so be ni turi jami adegun wa o deserve more he deserves
more than this. Eh, mo ti jamede gun anso sa sa wa fesin. Eh mo, tori pe ko ma wa afa yen ko mo bo na se to. Sugba wa wa mo bo un lohun se kere to. Kiru jamede adegun wa mo wo se kalbani o dola. Boya le ola na ni. Eni ti ba tin se pelu jamede adegun wa ni se ale ni wa mo fi si. O di ola. O di ola. O se kini o di ola. Baba yen ba bere bere lowo jamede adegun wa. Pe jami wa. Ninu oku atalaye ta lo ye keyan ma tele baba yen fe lo opolo fun sugbon jami ugo koni la kai ko mo bo lo se le soro yen to ma fi answer baba yen mo ro ko ye to ba ye ko ba mo bo se le answer baba yen ni ah wallahi nta mo so niyan o nta mo so niyan o to ba je wi pe omo kan to ba gbon ni nta so nu didirin e se comparative eri pe mo so ni je ni pe gbogbo awon tin se comparative ti mo mo pata wallahi won mo gbon Alhaji Jami Adegun wa nikan na mori to go gbogbo won mo gbon mi apart in se wa sere lagbara beun. I'm not joking me gbogbo won mo wo ni la kai gan ah eh mother kunaiki o ni baba la la kai o ye zakunaiki mo ni la kai o apart ke soro ko so pe Jesu n bo oko o o ni iyala yala kai be ni Jesu ba de poju la ilaha illallah eh awon yen ni iyala yala kai emi to mo ro wi pe awon to ba se comparative mo gbon afigba ti mo meet jama degun wa lori Facebook mo ba ri to won o gbon lo wa je ki mo wi pe there is black sheep in every community oh ebo yin o ya won eyan ah e mo boju kere wa there is black sheep in every community. You must see one black sheep in every community. Bo ba bi mo na to ba po o gboro bi ni dirinu won ke se bo ma da to lenu o sugbo le mo gbon bi awon to ku ko ye to pa ara won tin se cooperative gbo won gbon ele pada re yi ti o gonu won te pe ohun oni gbon sugbo na sa fe se o be se e ri wi pe iru awon le ni se ti mo tan ja fun gan comparative on gan so se se mo lati jo boyo sin se mi o mo na ko kan mi to rawe so pe yan se nkan tori kayo le ba mo in to ba so jade lenu lawo bo so you na in tin se na kayo le ba mo ni to be kayo mo hun ni mi o ni bo so ba hun tori emi o tu okan yin mo ro ko ye mo ro ko ye mo ro ko ye so ya be Adegun wa agolabi e mo gbo baba yen ba bi wi pe ninu en to ti ku an ten to wa laye ah mo je risaki like tan ba biru bere ba odo na o e to mo wo olohun o e mo wo olohun o olohun bi se mo sise arin din na ni mo bere arin din lo wa arin din awon ti mo bere gan lo sakre ke lo won ti tun ni la kai ni ke to sa to go bi pastor to tun so as mo boyo n ti gba islam n ti e get ke to sa to tun go ba tori bere to na fe go ibere arin din ni o ta fe bere lowo arin din square 2 raise power 2 didirin ba jamara won pim e mo gbo bere ti baba bi won ninu en to wa laye ten to ti ku ta lo ye ka tele jami adegun wa in te baba ye binu o ma pray bi to ti pa iro to tu confirm pe ro lohun pa mo follow babura si wallahi mo follow temi por ego kolo kila na lo si mo popuro emi e so nteyin o ba so o tori mo pe tin ba so ti jami adegun wo so lo bi mi ma si jija lori e olohun si ni yonu si mi lori e emi o wa ni fe lo wo na tori kayo le ba gbo mi iya kan pe wole njo kan ko lo ba nsan mo le so lori oro e to bi loju mi gan mi e si fi sere won ni ta ba se nro le aye ajo gbe ka mo ran ti isari adagbe na ijo emi e faro ye sere mi le tori pe boya kayo le ba gbo ti mo fe so pa jami adegun wa kin wa mo paro mo olohun je kin ri temi fe ta danu lodo olohun tin ba wa so tan nisin teyan 1000 ba wa wo ti won wo eyan mewa won si ere kemi wa lo mo je bi lodo olohun ba temi ta danu nu tori kini se tori jami adegun wa nwa lo ba yara mi je olohun mo je temi o ta eyan fe ba yara eyan je niyan emi e seru e laye emi emi e seru emi o si ni daru ewo tin fi ku emi o ni paro mo yin o ye egbon ti jami adegun wa baba alaja ofo jaja land ti won so ta fi da baba nlo eja gbo
kebere ninu oku ati alaye ta lo ma tele ologun mi mo bi to nlo mi o to nlo to mi e ba rori mo ni a oku atalaye se gbo be yen daada pe to ba yen bere bere won lo lo n gbo awon go mo bi ti nlo to rawon ever rori gbogbo gba ko ti mo ronu pe Jesu go ti ku o ko ti mo ro e mo gbo e mo wo to sun de bi ori ibun o mi le spa jami adekun wa soro ju bayi lo mudiru markazi bi won se riun in le bon soro bayi no bi ba na ko sugbon jami adekun wa ohun kan mo mo e mo olorun mo ja bago lomo ki en kan si awon in to de mo dun mi niyan awon afo ni jala bi yi bayi lojo ti won se suna jami adekun wa e tun wa si tun gbowo pe owo ko mo mo go se ri pe ti je bi olorun omo te so pe ko mo go lo ti go yi se ri bo ye ke dawo pada fawon obi alaji jami adekun wa bayi omo te ni ko mo go lo ti go yi o ki le fe se si omo te ni e fe gbowo ko mo go lo ti go yi o ki le fe se si ki le fe se si e si gbowo eyan afa no ko da o e si gbowo reja mi adegun wa te ba won je su lo si court round te ke su nu awon tan gbowo ko mo mo go jo suna omo yin te tun wa ri bayi ko ye ke fodi ji won ka pe mi ni yin o ko ye ke fodi ji won o tori eyan wo ro sabosi fun yin edolu sa edolu tori pe te yo ba dolu ni to ye ke tun so roro yi bayi nta bo tori wi pe iroyin o je nkan kan loju yin e ro pe lara strategy da wa ni e mo gbo ateloku alaile ma tele na oni eh anoy muhammadu mo se wa soji pe ye bi to nlo re mo le ti dahun bere anoy muhammadu e nbo lo wa mo lo anu sare ni modina o lo ti ku mo lo ti ku eh oni jesu nko bo niyan wa ha mo ko pe bere o se po to yin ha kan wa jara o mi ti mo ti nfa yin ha mo lo ti ku ko ni wa mo wala e lo video yen o de npo pe a omo elokun ma gbe je o ti ku o ko ri omo e ma gbo to wi o tori mo fi discharge ara mi ni la ilaha illallah la ilaha illallah la ilaha illallah baba yen bi jami adegun wa wi pe se la ilaha illallah baba ibi jami adegun wa wi pe ninu en to ti ku aten to wa laye eja tun gbon e mo binu e sa gbon to so o lohun kan so lati fi discharge aro ohun ni eja tun gbo o lohun kan so lati fi discharge aro ohun o pa iro in to mo pe in to believe kan sugbo o pa iro ka yele ba wo wi tori pe to o ti dan wi pe alaye ni wa tele baba ti wa so pe anabi ti wa ku dan Jesu ti o ti wa ku lo e ko tele wa ni a Jesu na ti ku ewo kuro ewo se nbe se Olorun ba je ewo se nbe se Olorun ba je e tun gbo ninu oku ati alaye ta lo ma tele Olorun mi mo bi to nlo mi o to nlo to mi e ba rori mo ni a oku atalaye ma je wa tele oku alaye ma tele na oni eh ano se ti ri bi ba e ti gbo ba hun ibi ti wa lati bere niyan o da wi pe challenges lo mo ma won eyan yi si se challenges mo o ki fe fail challenges mo o ki se kini o mo o ki fe fe mo o ki fe fail challenges mo o wa ko ki won pa emi ko mo so pe paro ni isin o fura lara won na so wi pe awon paro njo yen lati fi discharge ara won ni o mo gbo lo o tori wo to ni ni la kai mo gbo lo o bi ta gbesin ga mo gbo lo o muhammadu mo se wa soji pe ye bi to nlo re mo le ti dahun bere ana muhammadu e nbo lo wa mo lo anu sare ni modina o lo ti ku mo lo ti ku eh o ni jesu nko bo niyan wa ha mo ko pe bere o se po to yin ha kan wa jara o mi ti mo ti nfa yin se ti ri se ti radan wo
tan ba so pe ni nisin pe ka yo mo ko mo sesin ka yo ri pe emi re o in tin wa ka kinu yo wa mo pariwo pe ro ni won bi oni bere to de mo wi pe oto ni answer to wa nu re o wa ni o mo wa wo pe mi ti mo tin gba yin bi tawon yan tin wo pe lataro ti mo si ti winni ki mo wa fe so bayi in to ko banu to ro ti mo pe to n ba so fun baba wi pe anabi isa otiku baba yin o so wi pe iwo na lo so wi pe eni to ba wa laye lo ye ka tele in to ko banu mi ro pe boya awon eyan gboro yen ye mi ro boya awon eyan gbo nkan ti mo salaye yen ye se mo le ra afani enikan to le sare pe wole mo fe kan boya mo gbo ti mo point out jade nbe yen se won gbo ye mo ro po ye e ga tin sin se mo le to le sare pe wole o ne o 31 32 41 tef teni yo ba mi salaye oro yen boya mi o di gbe kale ni pe alaji jamade gun wa o mo mo paro na lo so o ma tutun so olohun wo pe tawon yen si tin wo lataro pe ye e wo nkan ki mo wa fe so bayi tori e ohun wa se kini o ohun wa paro formula document ti be play ni be on en to ba fe sare pe mi wole enikan na ni e mo pe whatsapp ko 09031324112 en to ba le ba mi salaye to de so pe awon gbo ye o nikan na mu fe enikan pere enikan yin fe post number on ka won lo da call bu mi o enikan pere na ni 09031324112 enikan tin pe mi assalamu alaikum sir assalamu alaikum aunty baba akat e jo sir ibere na ni se gbo nkan ti jamadegun wa so nbe yen ye sir abi mi mo si gbo gbo ye dada naam gbo ye dada olodun dakun mo kuru la kai wa ami se bi olodun so nu alquran ko gbo awon to ba ku soju ona olodun won ku won wa laye be ni ke se to wa gbo lo fi wo pe se akele keji so lo ala so ku ni ki wa lo fi je pe ro akoko na ewo to wo wala okunrin e meje ntan yin ko le koda ko ri npo lo iro lohun pa bayi bi o se ma taku kan le niyan o pelu gbono yen tori pe yo wo pe oju oni tin ko wa beru pe itiju ojo gbe nde alkiyama o ju gbogbo itiju lo itiju le aye bi itiju kekere mo ni ojo gbe nde alkiyama ti waju olorun ba deda wa o ti to ba aje mo ba program lo ti mo need na niyan asipa ti pe o ti to mo need nu esun e ti itiju lo sa fun to fi so nijo yen wi pe Jesu ti ku ohun lo so be emi ko o agbesin ga mo para re lori oro mi o bo se mi ma se mi mi de ni gboro ti e mo iwo ti lo ehe iwo te ku ma ese mo tan na soju TV kin tori po n se video ni ani inu awon to bi mi nuju laye ni ka agbesin ga mo so wi pe te ba da ko wa o aye oni wo n te fe so amo pe e gba mi agbesin ga iwo to se wi pe eyin o sese tan na soju TV ko to mo po wa nbe ni mo mo so be mo elomi tun pe ja e jin pe call eni na assalamu alaikum wa alaikum assalam ki le ri soro yen mo so pe nikan mo fe ta teni tele ki le ri si ti bo ri si pe ero lo ko ba jami adegun wa fe te lo gbo ma na se ara mo ni so ti akuba fun jami adegun wa niyan so ero to pa yen so everybody ero ti den se an dagbo ye mo se ti lo o ye seun esun so o wa lo pa iro oni ma tun play in wule ti play re dele o pada sa won oro kan o didi so lenu re pe formula kini kan lo nlo e gbo ana momo du e n bo lo wa mo lo anu sare ni modina o lo ti ku mo lo ti ku o ni jesu nko bo ni e wa o ko pe bero se po to yin kan wa jara o mi ti mo tin fa yin mo lo ti ku ko ni wa mo wala e lo video yen o de npo pe omo elokun ma gbe yo ti ku o ko ri omo e ma gbo to wi o tori mo fi discharge ara mi ni ko ma da igba to je pe e lo gbe hard copy wa to ni se sa gboro yen se gboro yen dada se gbo be mo fi discharge ara mi ni ke se pe nte mi na believe nu o mo fi discharge ara mi e mo gbo lo je àwọn ọmọ olùgbọ́ ẹ fẹ́ ṣe àwọn ọmọ mẹ́fà ta kàrí fún tó ní fóònù òun lò alákọ̀ọ́bí kan máa mú wá mo fi discharge mo lo formula dúró jí ẹ tó bá ní ó yá dúró ẹ̀rí ẹ̀dà. ṣé gbọ́ bá ń
mo lo formula dodge e ko si nkan tin je formula dodge e juro lo wala ji jabe digun wa video ana leleyo ke se video to ti pe o o tun wa nso tun proud le lori se ko mo pe on paro ni definitely element lo formula dodge e na fun wa ninu dawa tori wi pe e fe ka yo wo wi pe boya won ti win ni be ka yoro pe won ti win ni yin ni emi get e mo get e dada in to wa so o so re na ni po ga re ibe gagala wu le nlo o ni ohun lo formula dodge e emo gbo lo ah o si ku bi minute seconds die ta ka fun to ni phone ohun lo a ko kan ma mu wa mo fi decide mo lo formula dodge e to wa ni o ya duro e ri eda mani eja pa ni yo mejo ni to mi o le ri kan mo wa dele mo o pe esi ma be se si olo ma lo yo mi ke ka ko ni pa mi la o ma ma fojo ro se ma ni na o seun jamiu ibi to deun na o mo like o seun tun toro so kaye gbo tun so kaye gbo wipe kaka ko mo de pa mi la yo ma mo ko joro bo ni ko si nkan tin jojoro ju aburu lo o ya tun so jamiu ja yo tun go mo o pe esi ma be se si olo ma lo yo mi ke ka ko ni pa mi la o ma ma fojo ro se ma ni na ni mo bi se njona lohun ma be research lori e mo ro kwa na gbo ibi to ti wa bere research so nunu igba ti baba yen bi lodo re jesu pada bo ngba ni o sugbon tori pe ko fe ti baba yen o win ni ohun in to ko ba ju ba nlo ko fe ki baba yen o win ni ohun lojo yen wa ni e jesu pada wa e je tun play la ma tun wa tun play la ti bere fun wo to gbo wi o wa ni kaka komode pa mi layo kaka kini o kaka komode pa mi layo ma ya kojoro bo ni ma ya se kini o ma ya kojo definitely ke mo fun jamiu le ri dola o le mo ko lori oro jesu npada bo o tori wi pe ibi to ti so de ko ni ja yo fe ri wi pe ohun o so be mo ti mo ti gbo ro ele mu ni o bye bye to rada rada ni le aye mi bye bye to rada rada be lo ro won se je mu wa ranti oro ti mo so wi pe a sheikh abdullah bun ali jabata so ni jo akiko mo mi maimun nigba ti won so ro enikan tin je maimun bun mihran tani eyan meji kan lata idhuma ma wo so ko fe si wasi fun tori kan to gbo alakoko le to se wi pe in to ba se wasi fun lori e o so po ma je amu re ka gbo o aten to se wi pe onife enu ni o ti wa gbere gedige o ti di pe to ti niyi ni dire ko ni fe ku on die tori pe yo ro pe ah se in wa ni deni esin mai ti ba ni kin fi kini yi le fanfani wo to se enjoy to gbo bi ti jami adigun wa so wi pe ohun didi pa iro tori pe ohun fe ka awon eyan win ni ohun ni tun gbo fun ra re je ki n ja bo so sori mi fun iri christian lo je ki n ja se tun tun so christian lo je ki n ja gbogbo aye lo wa nbe yo ti mo so ko da video wa lori net e lo wo evangelist okunola ustaz jamin slash evangelist okunola wa lori net e kan lo gogo e lo wo o wa nbe wa lori youtube 2001 ti mo so 2001 2001 odo mi eleni 2001 ni won ti mo so yi won organize debate laarin emi ati evangelist amagbe ni baba o popular gan le ko popular gan won wa ka yo se debate awa so lo mo ti wa floor baba yen gan publicly ni Evans Square lebi te meta mo ti wo pa o ti wo han ko mo to wa so mo o kan ni omo eduo o wa ni video duo o ro si win abi mo ni ah mo sure ina we confirm ni e confirm o je bi ere ninu oku ati alaye ta lo ma tele ologun mo bi to lo ni o to lo to mi e ba rori mo ni ah oku ati alaye ma je wa tele oku alaye ma tele na o ni eh anoy muhammadu mo se wa soji pe ye bi to lo re mo le ti dahun mere ana muhammadu e nbo lo wa mo lo wa nu sare ni modina o lo ti ku mo lo ti ku eh o ni jesu gbo boni e wa ha mo ko pe bero se po to yin
kan wa jara wo mi ti mo tin fayin han mo lo ti ku ko ni wa mo wallahi e lo video yen o de n gbo pe a omo elokun wa pe yo ti ku o ko ri wa mo e ma gbo to wi o tori mo fi discharge ara mi ni ko ma da igba to je pe e lo gbe hard copy wa to ni je awon mo lu gbe fa sha mo nu mefa ta telephone to ni phone o wu lo hard copy kan ma mu wa mo fi discharge mo lo formula do je e to ba ni o ya do e ri eda ma ni eja pa ni yo mejo ni to mi o le ri kan mo wa dele mo o pe esi ma be se si olo ma lo yo mi ke ka ko mo ni pa mi la o ma ma fojo ro se ma ni na ni mo bi se njoro lohun ma be research lori e o la wa na ti gbo yen ko si wi pe boye nikan paro me nikan Alhaji Jami Adegun wa ibi to ti wa bere research isonu re ohun le ri yen boy bo le mi lo bi kini ni wi pe o fi rin le fun wa wi pe ohun mo paro fe ni yen lojo yen ni tori ko won o fe ke ni yen ko ri nbo tori wi pe ohun o fe ki baba yen ko win ni ohun pe ah ngba ti Muhammadu re ti wa ku bayi to le so pa laye lo tele Jesu wa ko to ipo won wa laye mo tele Jesu ngba ohun wa ni Jesu na ti ku e wa ba nbi Jami Adegun wa yi ododo yo yi e ba nbi won wike se be so pa laye le fe tele won de so fin tori pe mo bi tin lo o wa so fin pa na bi yin ti ku o awa ni Jesu nko tori pe yin no be so wi pe to ba so pe Jesu si wa laye e mo tele Jesu to ba pe Jesu wa laye mo tele Jesu se ba n tele Jesu na tele ibe a ko mo nlo ngba te wa ni Jesu na ti ku nisin bayi ta le wa n tele se ba laye re sa le so pe n tele awon alaye te si ro wi pe e fe tori won so na le so gbogbo won ti ku danu yi ta le wa n tele se bona ba lo ye ke wu le fife ni yen lansa ibe ti n ba so pe alaye te mi n so o olohun oba le mi n so oba ti o ni ku lai lai kila Abubakar so fa won yen nigba ta nabi sallallahu alaihi wasallam nigba to ku ngba ta won yen fe mo sunkun Abubakar so wi pe e wa n bi o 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 gbogbo en ti ba n sin anabi anabi lo ti ku yi o olohun oba to wa ran anabi wa ohun oku o nto e keyin o so niyan en to wa laye le tele yen olohun oba lo ye ko jansa yin ke se boya anabi ni abi Jesu emi o sin benjo supo ni sin bayi eyin re agbalagba ni o wa ya mi lenu pe bo le si atun wa gbon to emi supo agbalagba ni mo fe je ko mo fe je ki agbesin ga e mo pa agbesin ga ti ohun dabi aja Jami Adegun wa ni won so pon mo jaja o ye kan ti pa yun gan je se pa laja na gbogbo won mo jaja ni aja dudu o ye kan ti pa je so agbesin ga ti e temi ba ti soro kankan pa gbogbo won agbesin ga ni o dabi mouthpiece fun Jami Adegun won lo mo se video lori mi mo se eran ti njo kan ti kan pe mi nu won to ni won wa gbe mi pe mo n ko ti video won eyin o se ni la kai bayi o ni mo n ko ti video won video awon teyin play awon oni wa gbe yin fun video awon teyin play video Sheikh Organija to play lana tani wa gbe won fun video Apura Imo to play lana tani wa gbe won fun eyin se mo lo eyin se mo lo polo tin to ti ku bayi iyun ba si pe mi e won wa gbe mi inu awon risala yin o wa loyin mi se ro wa loyin mi fi rosa wada o mo fo lo mo pe mi na ni o oni se Balaji Jami ti wonu pe ka mo ge video awon mo pe kilo temi to wa lo ge video won bi wa to se pe mo didi n wa wala ni o npe se mo wi pe o wa na ma serve mi ni letter lose to tele mo sa pariwo mo o lo mo wa pe pada bi pe assalamu alaikum bi mo se pe pada e mo to ko so mi oni ah se ba ti da gbogbo eru ki mo wule to n pe mo mo ni farabalẹ mi o to pe pe mo fe bi o yin to je ki n pe o ni pe ijo le fe wa ki mo ba jade ki n duro deyin o dun ah mi gan mo po dun e mo iro kan ni pe bi mo se pe on pada yen pe on fe so pe ko wa le toto ba on mo wa ni iro mo wa ni a iro emi fe pe yin pe time wo le fe wa so emi o le mo mi fi ni kuro le o dun gan o ni a ra ke yo mo ru lokan pe odaran bobo eleyi o odaran bobo eleyi o odaran bobo eleyi o e le wa gbe mi ni iru e na ni mo se foni kurani nigba to ni ati ba tun da ko won o fọlọpa gbe mi wa didi lo se program jo keji mo wa focus pe
on pourra remonter du d'accord et où et wa gbe mi bayi e kan mo tara yin e mo tara yin mo sawo mo fi ni Nigeria ta jo ngbe mo play video yen fo lopa gbe mi e wa gbe mi wo na e wa gbe mi wo e wa gbe mi wo e kan se e kan sa se mo lare mo pade agbe singa mo mo ko soro lori e what is oye ya o ti e ti da mashallah wa gbe siga ai mi o mo no problem mo an fi kan mi ni o so agbe siga wa soro lori mi emi o ni problem iwo kan wa prove pe jabi adegun o paro nbi o na lo so o lohun mo mo so to ohun so yen lati fi discharge ro ohun to ro ohun fe koju o ti ohun tori oju ti lohun sa fun eyan wa sa ko na ti jogbeda lo kiamo to je pe oju ti jogbeda lo kiamo le ju ti nu aye lo ko ranti yen I tawon eyan fi doju ti laye lo ranti tori oju ti o si paro emo to ba je pe gba yan ti believe pe Jesu o pada wa emi o ni soro sugbon so pe awon momo son tawon so njo yan awon o believe nu e sugba awon o fe koju ti awon o gbo be na tori sin lo de to na paro yi o gbo be yen o emi o ni fe ko mo so pe o gbo be yen o gbo tun gbo o mi ni comment dai wa to je pe e lo gbe hard copy wa wala e lo video yen o de ngbo pe a omo elokun wa gbe je ti ku o ko ri omo e ma gbo to wi o tori mo fi gbiran sare ni modina o lo ti ku mo lo ti ku o ni Jesu nko bo ni e wa ha mo ko pe bero se po to yin ha kan wa ja rawo mi si mo ti n fa yin ha mo lo ti ku ko ni wa mo mo kan wo pe bero se po to yin kan wa jara wo mi ni bi ti mo tin fine ti mo tin gba yi mo lo ti ku ko ni wa mo ewo n to gbe jami adegun wa de bi Jesu ti ku ko ni wa mo subhanallah subhanallah e wa won le sa le an ba so oro lohun ko le gba ko ni fe gba defeat ni ko ni koko se lohun ko ni koko se lohun wala e lo video yen o de ngbo pe a omo elokun wa gbe yesu ku o ko ri omo e ma gbo to wi o tori mo fi discharge ara mi ni ko ma da igba to je pe e lo gbe hard copy wa to ni je awon omo lu gbe fa sha omo lu mefa ta kare fun to ni phone ohun lo hard copy kan ma mu wa mo fi discharge mo lo formula do je e to ba ni o ya do e ri eda ma ni eja pa ni yo mejo ni to mi o le ri kan mo wa dele ma o pe esi ma be se si olo ma lo yo mi ke ka ko mo ni pa mi la o ma ma fojo ro se ma ni na ni mo bi se njo lohun ma be research lori e so ibi to ti wa bere research sonu nu tori kaka ko mo de pa mi la yo ma ya to jorobo alaji jami wa to jorobo esin olohun la ilaha illallah la ilaha illallah Muhammadur Rasulullah e wa ti robo esin Olorun tori pe e fe keni ko pa yin layo ko ye ki yen debi esin Olorun ko ye ki yen debi esin Olorun Alhaji Jami Adegun wa oya e je wa so to ga yin te so won tun prove ko ga awon mo ta awon aye ni alemi ti so fun yin iwa to ti de jare lenu yin pe Dr. Professor Laro da ko mi o sugbon olowe loro leye mu wa ni awon olowe toro wa leye wa po o efra ni o o ye gbele egbele ma play re ma ba won analyze na leyo kokan leyo kokan leyo kokan egbo o sugbo anywhere o n bo ko wa kini isoro e imi e paro aniba lo ko bere ese nigba tablet wa diwa wa wa laye to wa laye lo ma forunke o lo ko mi ni Jesu ni wa mo so fun yin Olorun gbo Jesu n bo le ma so leyin e leyin e gbo ibe yen dada won lo ga awon Abdul Latif Adebowale won ni oni koko mo so wi pe Jesu o ni pada wa mo mi o mo boya awon eyan gbo lenu en ti won so yan abi won o gbo o
emi o mo o emi o mo o boya awon eyan gbo lenu en ti won so yen pe o so looto wi pe Jesu o ni pada wa o sugbon no problem sugbon emi o se ti lo bi kankan bi gogo be on sugba won mo ni lokan lodo ta won wi pe Jesu si n pada bo emu yen sowo sugbon mo wa lokan ta won wi pe Jesu si n se kini o Jesu si n pada bo nkan to wa ni okan todo ta won ohun niyan o sugbon ga awon mo so wi pe Jesu o pada wa e wa mo gbo lo e mo gbo lo Alhaji Ami Adegun wa Jesu nbo ni ma so o si ti o gbo lo si won so awon fa so pe Jesu Jesu ti nbo won ni Jesu ni wa wa lati eni yen le mi o gba fun bo wo ga mi ni ma so iranse re nbo ni bo mi temi o gba mo ko gbo to seji kan bi si mi koko dun niyan tin dun bo tare ba le ba dori seji Jesu nbo anywhere o nbo ko wa kini isoro e o nbo ko wa emu eja emu nbere mi wa ko wa ye mi o wa nu ile enjo kan ni ilasa won ni sa se ma binu sa o e gbo la ma duro si na ti Jesu nbo ni abi ko ni wa mo o ni ah yo ni wo duro si mi ni ah sa o nbo ni awa mo o ni jami o ko ni wa bo agboro so ngboro mo pe ko ni wa mo ni a se ni sonia a ni rero mo o lo didi wa ba ohun ni se mo mo ro pa ni gba pa fun mi bayi kan wa bo ohun o wa gbe mi na pe ki na so ibi temi lo nbe gangan nu esiun ibi te gbo de to won so nbi bayi wi pe oga awon gba pe Jesu gba o so ko so ko kan mi emi o ma de bo wale mi o mo n to so o so ko Jesu nbo o ko so ko Jesu nbo emi o ni de abde bo wale feri ko kan mi ko kan emi o so ko so wa la awon ati gbugbu won jo niyan o wa ni sugbon lodo ta won awon mo gba wi pe e mo gbo o awon mo gba wi pe Jesu n pada bo ni sugbon bi toka awon ti n bale ni bi to se pe ti won ba n bi gbugbu e se Jesu n ba bi o wa o le ni e kin wa lati e un bo bi o bo awon wa bi ninu le re njo kan wi pe o stars e jo se Jesu n pada bo la bi o wa ewo ni ka mu oga awon wa so wi pe ewo ni won mu awon ni ah Jesu n bo ni o se pon so dodo me o Jesu n bo ni o oga awon wa so wi pe ko ni wa mo e mo woro o contradiction to koko wa be ni pe oga awon so wi pe ko ni wa mo sugbon o a gbodo so ni ta ni tori wi pe a ni rero mo ni la ilaha illallah so awon eyan yi nta aye ni tori awon ero gan le fi nso nkan mi itumo to so nu po ga re nta aye ni in to gba po belief nu e po gan gan de le sin todo ti e o wa so po go ohun so po won o ni so nta mo oni tori awon eyan kan wa bo awon o lo wa ba yin awon eyan tan le wa ba yin laye ni boye wa si fun yin pe nten so yi o be sin mu bo na kan so pe awon ti elero mo so pe wa bo awon o lo wa bo eni ko da kan to wa ba awon to ya wa se wa si fun jamadegun wa ni o yaje se to ba n soro ko besin temi je ni alukiamo ti ena ni ko mo wo dako awon ti won wa be ma tu kini yen play o ibe lo ti wa so wi pe oga ohun wa so wi pe Jesu oni pada wa akan le so nta mo ni o nta ye nu oga re nta ye ni yen in to gba lokan re wa so nkan mi nta o n ta yin niyan se si mo pa won eleyi go won o mo wi pe ninu ade okan musulumi ni ko mo wi pe Jesu n pada bo o ba mo gba wa lati enu ba wa do se ni gba ti won so ti won so pe wa lati wa nu agbe si ga yi tun so njo pe Jesu n bo ka mo reti emu to ro ma rin din kan na ninu awon momori kasi yen ni arin di omo kan bayi nu n ti e eni e Jesu n pada bo ka mo reti re e ki wa wala Jesu n bo ko wa Jesu n bo ko wa yen ni ka wa lo te ba ti gba to mo tu mo re o mo tun mo ki musulumi o lade okan pe Jesu n pada bo o mo
ibi tayin ti rin di alaja mi adegun so wipe ko pe islam marun ni asadu la ilaha illa allah wa muhammadu rasulullah o je yokan yakumu salati ta zakat so ramadan ati hajj se eri asadu la ilaha illa allah ti wa anna muhammadu rasulullah yen ala kokko yen ibe na ni ade okan ta nso yi ko si tori to ba ti gbo lo ba gbo o ni gba pe jesu n pada bo na o ni gbagbo iwo wa mu ko fi kan le n gbe pe ko se n to ko yin la ki down na ko se n to ko yin ibole ti ko ibole ti ko ibole ti ko enikan so fun mi wi pe ngba ti mo so pe eni mo so wi pe ogo ohun mo soro yin won ni ro ni oga le mo soro yen o oga yen le mo soro yen wi pe ohun o kan le santa ni o pe oga re en to ba believe na yo santa o o wa ku so wa awon tin te loga re ko kan mi sugbo so wi pe ogo ohun so wi pe ohun o kan le somo ni bo lo se ni owo wa e wa mo gbo o jabe adekun wa so ni waju video o le mo play de be ni wi pe awon eyan ti wa bo ohun na ohun ni laye emi o mo so temi ni o in temi believe nu enu o definitely iwe sentin tayan toro so wi pe ah ora lo ki amo temi ni mi le mo taye oga re ntayan ti eniyan o mo tume mo ti ni ma se fun yin eyin ro wi pe nisin e lolowe loro ileye eyin na ti so po ga yin taye o mo dodo ko wa so ipo se eje wi pe jesu o wa mo to so na iro ni o sugbeyin gba wi pe tori pe yin mo ko dodo ni wi pe jesu jesu ni wa le fi fe ku sori e e si ni fi ile a je po ga yin o mo to yin oga yin taye eyin beru olodun oga yin o beru olodun to ba ye pe lotoro na gba pe jesu ni wa to si ku sori e wa lohun atolonu ege ti nisin wa la atodo ti e lodo lonu ege ti but wi pe so po ga yin taye yen eyin le so be o eni taye ni en te so nu e pe mi o si mejo te jo so ni lasa ai bo le ti jo so fura yin e lo so po won o le so gbangba mo tori pa won ni rero e gbo nkan o believe nu nkan wa lo ni so mo tori pe ni rero dawo si wo le se yen be le yin na se paro te ni e kan mo mo so ni tori wipe kojumo ba ti yin oro yin ti jora yin sugbe mi o leni sugbe loga yin e abadan tori mi o mo ngbo wa si re ri ege ti nsin ba ah ke mo gbo wa si eni nkan li o imi gbe cooperative lecture o olo ba mo fi bura si olo mo fi bura si eni kan temi mo emi o gbugba awon yen ma faja mi o adegun wa ina o won mo na o sugbe temi mo temi si mo ti gbugbo yen fe mo nile yoruba wa o na lalaji Yusuf Adepo je tin sare gbe kolu assalamu alaikum sir wa alaikum salam se bere sa e be soro si tani abi oya jin bayi e jin bayi gbe sita ah e jin bayi gbe sita naam okay assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh e ku eto kan lohun ba jo ko ma sai ba wa so yin ni esan olore amen amen cheri ki lo npe won ni ododo o foju won iro na de foju won ṣugbọn iwoye si mi nile aye pelu won ba ojo ori mi kekere ati iriri kekere ti mo atolaju kekere ati won ba eko kinkin tọlọrun ni kin ri ko mo ri wi pe wallahi summa billahi alladhi la ilaha illa huwa ti jesu ba de to ba dun waju awon yan ba pe mi ni jesu tabi ka no bi de wa wa leyin e pe mi la no bi o to ni ton ba yin sa won kan na won gba na guide your way tv guide your way tv awon eda guide your way tv beni nje believe pe ti shetan ba didi open facebook account to si so ara re ni setan gangan nje pa won yo tun follow na se bi church of satan ni wa la america church of satan won ya isu to ni wo lori to loju kan tawon eyan de tele kon de lo be je get se ri oro oro jamiu olohun a sanu e won so pe oga e so pe emi o gba na but oga e so pe te ba so pe jesu o wa jesu jesu n pada bo Jesu ti ku te ba ni Jesu ti ku e ni rero mo se o wo fe so pe nitori e ni wo je rero mo ni
no ko social aye fun wa tori bo se so gani tun rero si o lawo eyan lawon tan fe si na tele si o o wa nso pe e eleteji o wa nso pe owo wa nbe abumori de ma binu lati jo te tin so pa na bi nbo yi eni melo lo ti wa fun yin lowo pe ah e lana bi nbo yi egbowo para bi isambo la eni jesu nbo eni jesu nbo pa na bi isambo pe owo re o awon ebi anobi isa wa for me you understand no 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 e gbo bi beyen ye e je nso bi beyen yin e gbo beyen ye ne je nso nkan to nso ni wipe awon to se comparative lectures se n gbo ti won ba igba wipe anobi isa pada bo won o mo bibeli lo fa and again opolopo won na won o mo bibeli comparative ti won se gan tori owo ti won fe ri nbe ni won fi nse won mo pe teyan ba nse eyan o rowo nbe eyan o si popular Sherry Jamiu ni arun meta si merin kan lara en to ba fi le ni to ba se gbogbo ise to ba se Olorun ni gba Olorun a daran ikini ni keyan jora e loju ko ni igberaga mo to emi de study e mo ri pe gbogbo nkan to mo a bon lo mo o mo ki labo ko ti e mo kewu rara no start through na iwe o mo we labo o mo bible labo lakaye e ilaji kinkini bayi ni lakaye njo ti christian ni kon yo si ton so pe ti christian kon so fun mo fe buttress oro yi ni ti christian kon wi fun pe anabi sallallahu alaihi wasallam o fe aisha ni age of 9 bi pe iru yen pe se wa to boju mu niyan njo to yo si malamade poju ti christian kan so be ta de poju proof pe be ni o fe ni age of 9 be ni pe but nigba yen a ofin ode ati pe bi awon eyan se nri lawon ilu yen nigba yen bobirin se mature to sa salaye christian yen sa ya ri pe o sa ri bi agogo sugbo nje christian ti wo so fun pe jesus ti ku leyin to so fun pe jesus ku yen so ti wa gba islam lowo e ko so pe ko gba islam yo ewo e seun point te mu wa yen mo like point yen gan so wa gba islam ni ani gain olorun so wi pe watawakkal ala alhayy alladhi la yamut olorun gangan lo ye ko so wi pe e mo gbo olorun gangan lo ye ko so wi pe en to gbara le to hun o le ku nti e nao be ni igbe mi o tele koda ninu hadisi Abubakar radiyallahu anhu gan so be mo ti so mo ti ko ti re na ti ko ta no bi ti ku sugbon Olorun o ku be ni nonsense ko ti o ni nkankan nu o ke ngba ton so pe o tun ngba ton ni anobi mama Aisha anobi fe ni age of 9 o so o tun so pe rara ko fe be o tun ni ko se ni about 200 years ago America inu ofin won boya eight and a half year omodun mejo atabo ofin won gbe pe koyan fe lobirin ni bi 200 and just 200 something years ago gbogbo kini yen wa record so ko nse ebu isin inu ofin o so mo lo fin so pe rara e ma se be mo bo ba won eyan se ri ngba yen dede ko na se ri so ti keferi ba moro kan wa to dabi pe fe je bi uleti e yen wa mi pe o gbodo paro fọlọhun won ki paro fọlọhun eyan ki paro fọ si ododo to fe se to ba fe koda wallo yen tọlọhun ba ka ko le pa gba islam koda ko ba si wa si fun agba iboye awon eyan to ti gba be ta lo si wa si fun won so ati pe comparative to nse yen o ti ri bi pe awon nse competition o win ni ko si mo to njo win ni mi mo se so pon win yen ni melo okay awon to nso iso ti wa gba islam lowo e abi so ti gba islam iseju kan ti malam yusuf adepoju ba nse kini preaching elomi oto le nton ba giwo awon eyan to joko nle to ba se to ba ko ni wo le fe di muslimi eyan me wa le dide eni to ba soro gogon le ma gba ewo abi nkan ti mo so ewo to nfo ni se mi ni wi pe awon oro yi ma to imole fun eni to ba fe Alaji Jami Adegun wa yi. Alaji Jami Adegun wa bi won. Alaji Jami Adegun wa yi. Se opolo la so pe ko fe si ni. Keyan tun mo sawon oro bayi ko tun mo bi proud mi o gbori. Wi pe mo wa lo formula dodge e.
ọpọlọkọ ikini ni pe o ni igberaga ikeji ni pe ko laniyan to da astagfirullah ọlọrun mi wa mi o idi ti ma fi ni ko laniyan to da ni pe iwo ma n sare so pe awon eyan fe rowo ise kini wo nse yato si cooperative to nse social to nse je bi ti wo na tin je mu social to nse ije mu wo lo ni so ngo kada ni abo n ta gbugburu ise wo lo fi nje abo nko mo nkewu bi temi bayi iwo wa abi wo nko mo nkewu iwo wa so pe awon eyan kan eh tori won fe popular tori won fe lowo tori won fe se kini kan bawo lo se mo se wo wonu okan won ni e wo ko lo sa ri wa o oya eja fa won elomi na laye ki won ko o eh ati se keje kin sare fi eyo kun ikun seri eleketa adonwo ta se nile yoruba o ni oro ka ma fe yun alefa pe baba ti ku eje ka yin ni sibe ka ma wa wo pe lagbaja ni o sumo baba ju e ta me ju lo sumo igba mi kini yen le o le da gbogbo ise yen ru wallahi wallahi ko nsoro yan ki afa ku ko jo mo e lo ma je ka lefa e to ma ma represent ti mo omo e o ba to ko si lo wa keuno ka lo mi de wa nbe jamiu ton fi si risalatu ni aki kini kan yi ah we olorun wa gba fun wa sa assalamu alaikum wa alaikum assalamu wa rahmatullahi oh je n pare alaye mi lori oro to paro pe ogo ohun yi no problem awon yen ti gbo mo be so nbe na be se jo nse nu gbogbo yo gar o so po ga so pa won ni rero a n gbo yin sala tori whatsapp o assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh alo whatsapp ti eko ewo no ma ko jare mo je ka ya dedere bi iru awon yen amina e mo ko ti soro meji to takura won fun re na emi o gbo wa si baba yen ri looto o looto leyin igba to ku la wa to ma n gbo die die pe oga re yen but emi o blue po guest be inshallah bi great life emi se lawon to je pe risala ti ake to wa ni oga won patapata mo ni phone number to je pe mo si le pe ma bi le re pe last igba to ti te loga re yi alaji kilo ko won nje nje o si so njo se wa si debe ri ko to di poku abdulatif adebowale ma inshallah to ba dola ma pe ni eni e lo je bi oga last mile ni egan lo je bi sama gbugbu awon but e wo ro biji to so to ti takura won ti mo fe so yi ti mo fe proof o kokon so pun won gbori ngba teni yen beere se n pe to ba yi pe oga re ti so fun ri gbe bi n to tun wa so leyin yen eh to gbori ma iro sa assalamu alaikum sa wa lo santile gboro won yen ye ni o ke se pe Jesu ti ku abi o ti ku ni so ibere teni yen beere yen lohun o gboro e ri okay o gboro ibere yen ri tele lo wa o lo wa lo nkan mu wa be ohun o si le ri fun se n pe mo ga e ti so fun yen o ti yo ko ti re ri nu oro ga e na bẹẹni o yẹ ko ti rẹ ẹri kan niyẹn pe nigba to ga sọ fun yẹn o yẹ ko ti bẹrẹ ṣe bọ nkan ṣe lọdun mi tẹn ba to ge yẹn ba ṣiṣẹ kan ṣe o ba ru yẹn loju eyan o bẹrẹ pe oga mi bo le sile ṣalaye fun mi daadaa tori pe o le wa fẹmi naa gẹgẹ bi ṣalẹnji sinjọ mi o iru ẹ o ti yẹ ko ṣe wadi daadaa lẹnu ọga rẹ ngba yẹn to ga yẹn sọrọ fun ọga rẹ o wa sọ pe iru ẹ iru nkan bẹ yẹn nisin iru da yẹn o ti wa gẹgẹ bi pe latọdọ gẹrẹ ṣugbọn o ni lẹyin igba to n dele lohun a ẹsẹ bẹrẹ risaasi hun risaasi sọnu ni sasi sonu ye iye ri pe kan pe te ko si te wa de gogun ti o le ri iro eyo ri gogun o to eyo ri gogun te ba n wa ni yo abere gogun ni o ti ma wa ri sasi sonu e edakun se bible a fe fi se islam ni bible olorun mo daada o wa ni se lo wa fi pass fatwa at islam se ko yato ni nje gaga bi oro an baba wa dr safdi gbadeboraji won ni sonu gan ni keyan ma so pe afo ni sabura ta sabura fun wa ko si ta ni sabura ya quran la won ma ka ta bo won ka bible won a bo pe lati pe won soju ona na ki se po ni se pelu esin ti wa esin ti wa la wa fe tele ta si prove jade lododo oro fa won eyan gaga bi n to wa nbe e mo pe o tun so awon oro kan gaga bi gbogbo ara won igbagbo won ina ni pe lati ma da esin ru ni ki se gbogbo ya o ni nkan kan si àwọn tí wọn jọ ń tẹ̀lé ra wọn gbogbo àwọn tí wọn jọ ń tẹ̀lé ra wọn nínú kákọ́ọ̀sì wọn wọn wà nínú kákọ́ọ̀sì bí ẹgbẹ́ òkùnkùn ní kinní yìí wọn yẹn wàláhì ilẹ̀ azim kò sí ẹni tó gbọ́n láyé ìjọ ẹbí ẹni tí ṣe sùn náà torí pé islam alhaji yusuf adepọju wọn ṣe program kan wọn ní islam is the religion of wise islam táwọn wò gan lásán ẹ̀sìn àwọn tó gbọ́n ni tẹ bá wo báwọn ọ̀jọ̀gbọ́n ṣe máa ń sọ̀rọ̀ prophet muhammad sallallahu alaihi wasallam gbogbo àwọn rìsáàsì jẹ́ ń sọ rìsáàsì wọ́n sì ń bá ànábì wájú ni sallallahu alaihi wasallam
born in Jesus yet to wa fin takota nabi to si ro pe o le gbe de o le fi mo pe re muslimi ten ba ti pe ten ba ti ni nkan kan to ba ti ni nkan kan wa nu ra nabi to gbagbo wallahi so mo leyin anabi mo to ti takwa nabi niyan to ba ti je pe nkan kan wa nu koda ka ma ti so nu alquran o nu aro anabi gangan ten yan lo mo ni gbagbo e ja wa mo wa won ti mo lawon o ti e gba hadith boy na e se ti fi kafatia lori run. But e ja mo woru awon ru oro yen be se play re le mo wa wo pe ayin na woru oro yi lati tun so ru e jade lenu se ni gbogbo aye pe o mo dan to dan okan ti e wi oro yen lati fi di lati fi defend ara ele to ju to wo ja sa kun lo kan e ja to gbe call awon mi o call ti npo o e wo call oda kun ko mo ja go bi ti ajagun wa yen ami o call oda olori ajagun mi ni kọlọ wo lo akọgba iwon ba ta wa se kọlọ gba ni bada ko sale fun ogbon wa ibere lo ko ba won ibere ti an gba lodo awon christian ni do ba demo wallahi mo ti bere bere lowo baba wa ma ba wa abdulsalam muritada abdulsalam loju aye won ngba asin lo si mo lo si ma gbo bere question wallahi won so mi pe ah to ba dola wa won ma down re ko sin to buru nbe ki won bere bere lowo awon ye awon le ye sa fa de bi ti won pa yo lon de bi kan so pa won awon gbodo oju ti da won ewo le geti sura awon ile ikoja gbogbo ke won so pe won o bere bere lowo jami yo wa lohun o danjo keji awon o fe oju ti igba te pe tan se wo e je lomi o tun pe wa se wo ko lawo ba ara ko mi so so wa assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam wa rahmatullahi naam assalamu alaikum assalamu alaikum lori WhatsApp assalamu alaikum wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh abu maridi era sao o ade fun wa o amin olorun ade ba wo omo o ami o amabaye abayin lowo si ya omo o inshallah olorun si ran video ti mo ri yi o ya mi lenu gan so ti afa jami o adegun wa to ba n gbo oko yi ko lo tuba akoko won ti ba ise afalu ti kuje en to ti ku assalamu alaikum e wa be defend ara yin ni abe fe yeye ni abi ko ye ni kan to se ase pelu video yen ti e wa n pe ni e o n to awon eyan ni gbogbo se de ni e se ti baje lo pe because e so ko n to awon eyan ni so to ba n gbo ko lo tuba mi mo boyo ko mi yeyin afa mi mo wa pelu imo n gbo imo gbo yin sa mo n gbo yin sa naam naam ki o lo tuba iwaju olo nitori pe ise apa adebo wa le to ti se to ti convert awon yan do pe won fe defend ara won won ti so won di eleton loju gbogbo aye pe eleton ni o afa adebo wa le ti o de si laye mo to fe defend ara so kon lo tuba oro de mi fe so fun won ni kon lo tuba waju ko se video mi o pa won paro mo ni o ko n se eleton o ko ran be awon iya wu pe eleton ni en to de ti to ti faye le ti o de defend ara mo nkan la ni iwaju olohun kon lo ko saburidi fun gbogbo wa o afa mi olorun aje pe fun wa o amen jazakumullah khair amen singa assalamu alaikum assalamu alaikum assalamu alaikum wa rahmatullah era ka ala aba ekweto eto ni o alo ekweto naam alo
seri awe jami yen la kai dala mu gidigan atawon to ntele na because ngba ti mo wo interview kan to se pe to lo ba abi oro kan to lo ba abu abu ton wa badan yi mo ti gbagbo kan won abi ma wa to lo ba won ni to sa takule le ni pe mutawafa won tawafa ki ti won tawafa ori pipa ni ani tawafa ni de la ba o ti mo se ba ti mo se la kai kama fir na bi bi okunu. And then ninu English gan opo awon word yen opolopo e o ma ni mini kojo yokan in oro tan ba so nu sentence lo ma fi ma mini ke kini nkan tan gba lero pelu nkan tan so yi so fo apere se ti ma ma omo ko o ti mo omo kore agbaragba so wo lo mini nibe yen so bi mo ba mi so gate yen lo mi help me to man the gate ko wa lata ku pe man o ti wo man te o a to ti ni je lo ni mi Network yin se bakan kilo deo so ejo mo fe check mo ri pe network yo o si dada mo da pe lori fa he fa fa na ta won program yi live and direct ni lori YouTube o lori Facebook net live and direct ni lori ni ori YouTube na so alemo sato number we are live and direct ni to ra ta fe pe nbe assalamu alaikum alaikum salam tuna era wa abu mari di era ma e ma kale fun e kale ma o adupo oku eto eto ni o oku isi olorun Olorun ba mo wa pelu yin. Amin ma. E ku itosona wa o. Itosona ni o. Oju ni ti. E udan. Olorun la ni ki ba mi ku yin lowo. E udan. E ni sise o ni pelu yodo Olorun. Amin, amin ma. O wa akugbo oju. Now. Ah, o se mi. Hmm. Ba wa bi ta le ti lagbara o. Ah. O tun ko je abe o. Hmm. In fact, egbiyanju go. Hmm. Eri awon pipo oro won ti e fe gba bi kan yin wa mo. Hmm. Oro won gba bi kan yin wa mo. Gege bi mo se so bi beyin na se so ni ekan ki mama ko pe wo le bi jerin abi je o le si program mi na ni mo pe wo le. Mo ti riru apo yin na ni. Ah, edo na se awon pipo yin won ti pa awon ma ku lojo kan ni. Hmm. Ti won ranti iku ni ta ba n sun ta n ji ta won ranti iku iye ti payo olohun ma be ninu eni wa mo la n gbele aye yi lọgan ile aye to ye pe ajọpọ ninu aye ni be ka ma dagbe ni isari wa ni iye ko to wa si gege bi mo se wi adagbe ni isari ile aye ajọgbe la wa yi kawon eyan yo bẹru olohun won bẹru olohun gbogbo ẹyin tẹ gbódòdó lọwọ tẹ gbé dáwọ ọlọrun lọwọ ọlọrun ò ní padà lẹyìn yìí àmì ó ti lé nǹkan ọmọ fi aṣọ sí àbí boko haram tó mọ fi wà yín kìí tó lágbára ọlọrun mọ tó ní fẹ lórí yìí àmì ní pẹlú ìgbé ọlọrun àwọn pípọ̀ yóò bẹ̀rù ọlọrun ò bẹ̀rù ọlọrun rárá o nǹkan tó bá bẹ̀rù ọlọrun ló gbé dáwọ tó lè lọ́sẹ̀ náà tí wọ́n fi ń wọ̀ ní ṣe kí ló dé máa yí ọjọ́ pípẹ́ lèmi ti mọ máa yẹn kì í ṣe nǹkan tó ìgbéraga ti pọ̀ jù ní ìṣe láìpẹ́ bẹ́ẹ̀ lẹ́yìn ìgbà yẹn tó wá ní ẹ̀lérí ẹ̀kọ́ ẹ̀yọ̀ kẹ́kọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ ó wà fásitì títí táwọn tẹ̀lé mi táwọn gbà púpọ̀ yìí pájúpájú mo sọ ọ́ lẹ̀ fún ọ̀rọ̀ ẹnu fún ìṣòro rẹ̀ tari fọ́rọ̀ ọlọ́run ní sọ àti gbogbo ìgbìyànjú ẹ̀yin náà òdodo la rí nínú ọ̀rọ̀ yìí ó
Baba yin na wa ni iru wa lawole to ye ko dele ko wule lo tuba lodo Olorun o wa lo lo formula de oje e pe nkan buku lo se yen mu wa wo pe awon na ti pada gba pe nkan buku lo se adupe fo lo so but ejo koro yin o fast to rawon mi na npe mi ejo imi lebe ki call yin o ju seju seju kan lo le ri pe tin so tele assalamu alaikum ewo do fun mi kina eko keku yara eko we dogbole laka ina ni mate ndi mate ni be igba wo na ni oni pada te o ti pada te loju gbogbo araye nsin abi ta to wa te mu enu re obo asin ara re gan na lo wa tun ta ba o lo tu po un paro o nitori pe awon ni elomi o mo dogbo o na o na lo wa tu po un paro njo ni o o ko wa lo wa tu fun ta gba pa se nkan lo to bo lenu ni olorun lo mu e gbogbo oro yen te analyze nsin e mo pe video re na le lo lo pe olorun fe tu sita sugbo lo mi ko gbo igba to n wo video re ko ri ko understand e e wo ru baba yen te so nsin baba te so ebi ti ko gbo baba yen gide o ninu comment o gba ti baba yen so won yan ma yan o ebi te ri lele ni bi kini baba yen o ko gbo won gidi mi te ba sere o so but le at the end of the day gba ta ma wo ni direct me won le mo understand gbogbo kan to nso yen won le mo pe in soro o kare kini kan bo ngba te analyze o won lon pada lo analysis yin fun won ni sabadi pe kan won na oniga oni soku so la we e get e ma yen don awe yen oduga ko lon sa nu wa ni mate ni baka kiri ko se ko ni islam se ko ni islam se yoda pe a ogun to je yen lo fa on to isoro mo ri pe gbogbo awon bi ta ti ni problem ni le yoba awon tan jogun na ni
So kisi e lese e seun gan naam lori whatsapp assalamu alaikum wa alaikum tun da wa sheikh era sa o allah atubo shalekun mimo ami sa olohun ni jo re gbugbu afasun na olohun ni jo re ami she ri nkan te so la le yi te plain po jamiu mo ti so sey wa mi o de ti gbo program e pe jamiu o fe refute awon christian pe christian to npa lo ko jesus npa labo ibe lo ti roran mo ti so tele mo se wa gbo lale ni pe bi to se roran gangan ni ti kise man npa lo ko jesus npa labo o npa labo e bo wa nu bibeli na ki lo kan musumi gan pelu bibeli ti o ba kan se ba kan fe fi won won pe e wo quran li iwe ti wa toro ti clear nbe patapata ki wa ni ka ma gbe bibeli pe bibeli en pataki se bo nfun da enu mo ma fenu ara e so pe story book ni awon daade ati hold on hold on awon fi jeri fun won tori ngba ti paul so nu galatians chapter 1 verse 8 and 9 pe te eyan kan mi ba tu gbe we mi fun to yato se ta ti gbe le lowo e ko ma de ni fibu for that ki se nu fe di we mi mo leyin yen iyen la fu won lo okay je ka gbona bibeli wole to ta ba ni ka gbe quran dan ma fi ba won soro bibeli a ma fi refute nkan ti olohun so ni alquran to je authentic a ma gbe je won wan faso awon ni ati de ko se ni oro wa oro si nbe pelu olohun olohun si ni oro na a ma ta gbe jesus gangan lo lo a de ma so fun ni quran lo ma so gbe en to ba so pe jesus olohun ni o ma wo na a ni roju de iyen la fu wa ro pe en to ba mo bibeli ti e to lo n ba fi mo ka bere latodo won ka fi won pe ori ni jesus so pe olohun yo kan alayhi salam moses opolo eyan kan alayhi salam nkan ta ba le di bibeli ni muslimi o ni di bibeli mo de ma advise awon eyan e ma de die nkan to ma so yin sunu na wa nu bibeli repete o ti christian ba de joko pelu yin a fi won yin be to je pe eyan ma wona latara bibeli la ma bi fini alquran o ti ko gbogbo e sinu patapata so a no bibeli fun ni te ba pa le christian sin a ni se anabi yin ge mo so fun jamiu pe ta lo fe tele nu e to ti ko aten ti o ti ku touch is true si be na ma so pe nu shortly akọ verse 9 pe anabi yin tele n tele to lo mo bi to n lo alayhi salatu wasalam
won tun so tun Yunus chapter 10 verse 94 pe alobi ni se bi won ni ko be lowo awon oniwe mimo se e wo je oro eyin oriwe mimo jakuja pin ni e te wanu shi na patapata le awon ni kanan bi be lowo emi wa n lo aye fun wo pe awon ni kanan bi be lowo se ko sinu we pe olodun so pe eyokan ni pe jesus so pe eyokan se jesus so fin pe kesin olodun aye be mi se tun fun oni but awon to olodun daru kon be awon to si gba fun islam latara nabi ni pe iwo anabi sallallahu alaihi wasallam adaruko e ninu we ta ti gbe fun won o wa nbe wa jeri si tori pe kina awon le mo dodo wa le so fun pe wa nbe looto teyan ba tori pe gbogbo christian won pare ko jesus n parabo se bi be na fi die mule pe jesus n parabo in matthew chapter 24 osan 17 bo se ma de osan verse 30 osan verse 37 verse 39 verse 44 ninu sura yokan o ka pe won se ma padade o wa nu e a wa ma gbe jakujaku bo so pe jamu ti ku onu islam bo se wa won ma se tu we pada sinu islam ni emi na se comparative o emi na mo bible ni won ba bo bible ti e en to ma se comparative a tu compare sin ti e dada bo e dona se be yin gba pe jesus n pada bo ah bo si to ba si gbe won na ni e e oni ti mo fe lo nbe oni ti mo fe lo nbe se be gba ko jesus n pada bo be ni ah e ani oni ti mo fe se be gba ko jesus n pada bo be ni be ni e mo bibeli according to jami o ah e mo ko teyan kan ba ti wo re be ni pon lo mo ju olu e ma pada asise ni kon ma koni tira kankan bo iwan gbogbo awon afaisin oni tira kankan oni tira won ori internet lo tin ta gbo nkan to so fa won eyan leni jo meta mo wo program e kon swatri ye asin chapter 36 verse 13 and 14 jami u gbe aya aya meje ejan to lohun so pe to n royin ilu en pe olohun destroy won an wa sonu tafsir alquran pe ngba ti anabi isa alayhi salatu wasalam na de o la won disciples meta lo be bo awon to lohun ran lo be awon ojise olohun kokon ran lo be to lohun ran meji won ba an gba olohun keta si won ati jesus na ma di alayhi salatu wasalam ilu e ti wa destroy before anabi isa to di alayhi salam o na wa na won disciples meta prophet ati disciple yato won wa n pe man kan ni prince of christian abi nkan lori internet e ma da wa leko lo an gbadun yin tefsiniti ma e wa lo ka lọ́dọ̀ àwọn àfáẹ̀sìn bíi ibn kathir ó wá dárúkọ ẹ̀ńdẹ̀ pé anabi isa alayhi salam náà rán àwọn disciples lọ́bẹ̀ meanwhile ọlọ́run ti destroy ìlú yẹn bíi fọ́ kí anabi isa tó dé alayhi salatu wasalam má ẹ wá lọ kọ́ síbẹ̀ pé ibn kathir kó sọ wípé pọ́ọ̀lù òjíṣẹ́ ọlọ́run ni ngbà tẹ bá gbé tẹ̀sírì ibn kathir tẹ bá gbé gbogbo tẹ̀sírì pátápátá kò síbi náà ti dárúkọ pọ́ọ̀lù ńbẹ̀ wọn kàn ṣàlàyé ni pé ngbà tí jésù náà máa dé wàlẹ́ ìsàlájú ọ̀sán láàpọ̀ ní àwọn disciples yẹn mẹ́ta lọ́bẹ̀ ó wá mì sí ẹ̀ ó lọ tẹ nǹkan tí prince yẹn ó tẹ lórí internet ó wá ń ka fáwọn èèyàn pé máa wà fáìsìn wọn ibi ni kẹsíre o ó sọ pé paul òjíṣẹ́ ọlọ́run ni o paul jẹ́ńjẹ́mi wá ń gbé sórí internet ó ń ka fáwọn èèyàn mo ní jẹ́ńjẹ́mi bó ṣe wàá ń sẹ́ ó ti kú ònú islam òun ṣọ̀rọ̀ ẹnu gbogbo akọ tó ń tẹnu ẹ jáde kò sínú islam mọ ó ṣe máa padà tún wọnú islam ní pẹlú bíbélì jákujàku tó ń gbé káàkiri ẹ mùsùlùmí ò nídìí bíbélì a kàn fẹ́ fi ṣẹ̀rí fún wọn ni láti ká fi convince wọn ó tàn kọta nídìí ẹ fún ni ẹ ká fi sọ mọ pé the five pillars of islam táwa mùsùlùmí tẹ̀lé ó wà ní old testament ó wà ní new testament gẹ́gẹ́ bí anabi ṣe gbé wa sallallahu alayhi wa sallam a máa sọ pé jésù a kàn fẹnu tẹ́ńbẹ́lú anabi isa alayhi salatu wasalam máa mẹ́ṣẹ̀ àfẹnu tẹ́ńbẹ́lú ẹ jésù o jésù tó ti kú orí èèyàn báyìí ó ti kú òun islam òjíṣẹ́ ọlọ́run ṣe nǹkan téèyàn ń fẹnu ẹ̀ tẹ́lù téèyàn ń sọ̀rọ̀ lásán sí gbogbo ẹ̀yìn tẹ́ǹgbọ́ sísítà kan wà tí mo introduce nígbà kan máa gbọ́ jáni o máa ṣe comparative òun gbà tó yá mo á pe sísítà ẹ sísítà má gbọ́ mọ́ ọkùnrin ẹ máa jẹ́ kó wọ náà sísítà ẹ ò gbà mí gbọ́ má gbọ́ ọkùnrin mọ́ ó máa jẹ́ owó náà tó bá sàn di kinní ẹ̀ síbi tí má gbọ́ mọ́dé nǹkan tọkùnrin sọ ọlọ́run má jẹ́ owó náà látara ẹ o sísítà ẹ ò gbà not until gba sisa wa n lisi sawun afa sun na bo n gba ti ma sọ fani ki lo sọ ti o da ma gbọ ma ni mo o ma ko bẹ o mo ti ṣe tèmi tabajọ diwaju ọlọrun kò má lèmi ni mo ni kò ma gbọ jami o mo ti ni ko kúrò lọdẹ jami o mẹsì rárá bíbélì tó gbé dání oyè tó bá ń tún bíbélì nígbà mi màmá wo nǹkan tó ń tunu bíbélì wa nǹkan tó ń tunu bíbélì yẹn kò ń ṣe nǹkan tó wà ń bẹ ló ń tu òṣì ló ń tu fáwọn èèyàn kọlọ ma sọ anu mùsùlùmí ẹ má gbọjá ní ìmọ ẹ kúrò lọdọ ẹ o
awon ton tele awon alakata kiti na ntele o en to ba fe guide yesin e dada on lati duo sinu kan ti islam so sunna ni kan de ni je gbogbo awon fa ja ku je pon gbogbo awon kinan pe won gbogbo awon fa te won titi ton so kan tokan ka kiri kinan pe le to ni kala wo oju malu mai dilogun to fa won se muslimi mo won se muslimi mo won ti ko nu islam o tori e bo nla ni gbogbo awon igbeda ni jakmo to ni won lo nji revolution lodo olohun olohun de ma nri won ti ko nu islam keferi ni gbogbo emi ko mo so be olohun fun e lo di kila pe keferi won nu quran onu surah at-tauba olohun ni awon to tun so nbe yi te ba be lohun akan la won se ri lasan ni pe won serious pelu pe mocking of the quran o nkan ta nbi so olohun ni olohun de mere olohun ni se aye al-quran le nse le fin sere abi anabi soro e nse yeye pelu e sallallahu alaihi wasallam olohun le ngba te je muslimi e ti di keferi be ni gbogbo awon set up yi gbogbo on ti di keferi gbogbo aton gura won jo ojo kan ni 73 them at pisi won ni ko si se aye al-quran aye po to lo so pa ma pin kan bi to kuro nbi ni mo ba nka fe ni e olowa nu surah al-anham o wa nu anbiya o wa nu mu'minin o wa nu surah al-rum o wa nu hajj gbogbo e olohun da ro ke pa ma pin pipita ma pin e awon to ma jere ninu gbogbo eda o le to so pe olohun so pe anabi so pe nikan sallallahu alaihi wasallam jazakum allah khair e wa fun ara e ka je lomi nu ku wole bayi o assalamu alaykum rahmatullah alaykum salam se gboro wa se le se ri o e eyan la na pe wa lale yi o eyan la wolo orun tin kun mi awon eyan ti wa pe mi gan sugbon assalamu alaykum awon eyan ti pe mi gan o yati ni so into ba sele ni pe ajo nbo Naam, assalamu alaikum. Wa alaikum salaam wa rahmatullah. Fa fi buttress oro brother eni. Se mo pe ni jeta, Sheikh, e mo pe mo pe yi mi so reason to se nse balabala yin. Ben. Se report na ti confirm e. Ben, any challenges lo sun de be. Nkan to sun de be ni e ko le defend oro yen tori pe ya olodo. Then number 2, se mo pe gbogbo nkan to so yi e mo ko bo se ma nse woran ni o ti ma nse tipe tipe oro titi tafsir suratu yasin to so yen o ti se tipe tipe ngba kan o the same video Christian priest brother e so wo video yen kan post video sori YouTube bo won wa send e si ko le defend oro yen na Sheikh I'm going to go to the house. O de ti ri pe iro ni pe gun kesi lo so be se mo pe o tun repeat that same lies ni hajj amo to de wa ni hajj de n ta ko wi pe bo iro ni pe se bi o ibun kesi lo so be o da ke ko so lo mo o tun wa tun pada tun se video again lori nkan to mo pe iro ni to mo pe ibun kesi lo so Sheikh se ti ri bo se ma nse ni e o ewu ati gbogbo ma n fa oro pelu e tipetipe seri otolowo te ma so a kan jump si bo mi e ma ma wo pe kin la n so kin n so o gbe oro ahmedida o gbe oro ahmedida wole o paro mo won debunk e o gbe oro professor alaru o paro mo won debunk e kin lo tun wa kan adulatif nsin
pelu gbogbo jagbajagba wa sa kan ma kan wa nkan lo then won tun fe so gbogbo aburu professor alaro pelu quran tan tu sheik kilo ni se pelu gbogbo nkan ta so eh gba di dr alaro ti gba to fe alaro ti ta ko na fe ta ko won pada koni nkan ko won se lori gbogbo nkan ta so ti boro jesus nbo ko wa ni she ti get lori save your soul nigba kan na sheik oro yi na la nfa kele mo program to lo da sile awon wo ni halu sunna kini yen ni se pelu e o kan yatara awon wo ni halu sunna won lo se program awon wo ni halu sunna wallahi sheik kum ni ma kakan lori rara bible so kan sheik o de ma nko toro yen bo tori ko ya labosi inu bibeli won ni ko si ma kokokan labe orun nkan to ba ti wa nbe be na le se ma tumo e se mo pe jamiu yi nso mi pe ohun ni define knowledge nipa bible sha se mo ko so ninu clips te play define knowledge awon wo lo ma nlo tactics yen awon christian won ma ni ko le yi eyin tori pe esi ninu emi esi ninu spirit but ni ti won ni e o won na wa fe ma gbe nkan yen wole but ni ta won christian ni e yes won na wa nso ru nkan yen mi wo pe bobo yi sheik wallahi little knowledge ti mani nipa bible wallahi olodo ni jamiu olodo o wa after ujumati o wa nfin ba aye ara eje se mo ko to ba nba aye ara eje sheik se mo pe ko ba se da o wa mislead awon eyan based on gbogbo nkan to so sile ye o be se analyze oro yi based on error based on pe ko ma te o wa duro o ti wa wonu aburu yi ko wa le kuro nbe mo ewu arrogance pride igberaga eyan to ba ma gberaga jo ni mimo bobo yi o ni imo kankan mi le so categorically sheik jamiu ni ko le ka alif ba ta sa I don't think o le ka dele I do not iru e lo wa se fatwa iru e lo wa nda si oro esin islam iru e lo fe sheik e wu nkan ti olohun ba so pa nabi o ni so fe enu e wo nkan t'Olorun ba so pe nkan ta nabi ba mu wa atodo Olorun ba ni e wo oro t'Olorun ba so ninu Al-Qur'an pe nta nabi ba so wo wa yi ni jami ugbe yen ti ko validate ko le prove nkan to nso pelu wa yi anabi Olorun o wa fe ma lo bible o fe ma fi prove sheri poli e ti daru igba kan na lo fe ma fi documentary lo fe ma fi proof lo fe ma fi validate oro e documentary oyinbo igba ta ta lori safe your soul lo back off e ma wa go bai a ma fukiri o tun da yeye Abdul Latif sile and I'm very sure pe ma yin le ma so nkan to so e tori oniro ni se ranti igba to wa niwaju sheik imoran be mo ranti video evidence to proof we wipe o so pe o le ni won gba saudi won gba gbugbu e won de beere lowo e tori pe kon ma gbe lo si court jami dem fi olodum bura si pe ko sa won lo nbawe awon lo dem bawe to jo tun daruko won abi ka wa na lo kini to na so wipe oloye loro leye la ilaha illallah ah ojo yin lo ti Wallahi, assalamu alaikum wa rahmatullahi. Alaikum salam sasin kan sa. Assalamu alaikum. Assalamu alaikum. Wa alaikum salam, iseju kan le ni, iseju kan pere, orun tin kun emi. Okay. Okay, na, inshallah.
inshallah gasapun lo ayo na esugun nko no ba sta da fun ni aye ati ni dede ja ki amo na eri oro lori di jamiu network yin o da ah se network bara se nkan lo wa ja woda nu ni assalamu alaikum assalamu alaikum ejo seju kan le ni ba tu seju kan ma ko ti re o na me kale o e kale o aki fun yi ti bo wa se olorun ba wa sale kun imanye o ami o nton se afa jamu adegun wa bi kini tin pe Mr. Jamu adegun wa Mr. Jamia whatever in ten ba ru ma pe I mechanize tori lana ti mo program e o ti lohun ma gbe gogo actor ti awon prof si asim de lohun kolon ko je ko le gbe wa tori boya imo we ni kan ti english ya to mo tomo ni kan na ni ojo ko mo se aye aye dadarada tin si ka ke ni o ma to kan tin si tin tu bible to an to bo nu quran ni ai mi mi mo to ni o ni o ni o ni ma ni pa nkan o n to bo o su wa o olon ko so olon ko da ko ba fi mana ni amen to quran to tu ni ni mo tawafa o ni iro ni ti o tu sinu keni ko ma ku mana ni maksud n be no keni o ni bi ni mo tawafika o ma tafsir rara on to bo on down yan no kọlọn ko daba kọlọn adu ara le mo se fun adu ani o kọlọn ko ko fi mo ami o jazakum allah khair sir ami o ami ibi pe won so po ga awon yen pe disifa ni mi o raye salaye re dada bojo ti lo mi ngbe call mo bojo ti lo baba ta ko lo pe mi wole yen bayi awon nigeria yi salaye kini yen won but ni won ba ti won ra play na o ti ye nbe pe won so wi pe oga won ni anu ve mo son ta mo tori pe kini o tori pe awon ero awon ni mo rero ya pare la lejo awon tan pe mi kan mo binu subhanaka allahumma wa bihamdika majlatilu subhanaka allahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant awon tan so nu telomi ro pe boya nkan ta kolon ko ta sanu wa ebe la nbe lohun oba gbogbo awon kan ta nse kolon ko gba ni ijosin ko gba ni ijosin fun wa ebe la nbe gbogbo nkan ta nse pata kọlọ ba subhanahu wa ta'ala ko gba ni ijosin ni owo eni kokan wa tori pe ngbodo mo si gbo nkan ina ko tun wa lo di olorun oba se mo wa nta so pe owo na nwa owo na nwa ohun mi gan lo ti hi eni kan ton jo kan wi pe sheikh owo time gan sa le san ni owo time a ko sare ji lola ale mo so bayi en le fe lo katira so ba dupe fọlọrun ba te pe o nsa jamu fun wa o nse ni rorun alawon se ta nse to re nbo wa nbe so gbogbo ja ba dupe na so pe tori pe te ba ti da ko mi e ni le jeun e mo mo pa iro mo na o ta ba ti da ko yin o ni le je se bo ko yin mo ti da lo ni bayi ta lo ti wa send owo si mi tori pe mo da ko yin eyin wa je pe to ba ti da ko pe owo le yan fi ngba won si soro yin na lana pe eni awon kekeke o ta ba ti da ko mi bayi won ni le jeun oto aro ti mo ti wa soro yin more than 2 hours since ta tin soro to ni se pelu yin elo mo ti wa na ti wa send sin pe po ti e soro jamiu oya iyowo re lele e mo be ro lowo ba sugbon e ni mo so nkan ke ro pe ka dake en so ni sin wi pe oga yin o olohun ni mo soro jesu pe en in to ngba ni pe jesu oni pada wa sugbon won o so ni ta tori wi pe awon aye oni wa wo ohun mo aye oni wa mo o nta awon eyan niyan na o nta awon eyan ni na eyin na de le so be eyin na to so pe eyin na fura lara yin eyan bi ni question e de lo so so ku so fun tori pe kini o tori wi pe so pe ko mo ba win ni e so be ma ton ba yin tun play mo ti paribo ma ba yin tun play ki n ja bo so sori mi fun iri Christian lo je ki ja se tutun so Christian lo je ki ja gbogbo aye lo wa nbe yo ti mo so e ko da video wa lori net e lowo evangelist okunola
ustadjamin/evangelistokunola wa lori net e kan lo google e lo wo o wa nbe wa lori youtube 2001 ti mo so 2001 2001 odo mi eleni 2001 ni won ti mo so yi won organize debate laarin emi ati evangelist ama pe ni baba o popular gan le ko popular gan won wa ka yo se debate a wa so lo mo ti wa floor baba yen gan publicly ni Evans Square lebute meta mo ti wo pa o ti wo han ko mo to wa so mo o kan ni omo eduo o wa ni video duo o ro ko si win abi mo ni ah mo sure you know e confirm o je bi ere ninu oku ati alaye ta lo ma tele ologun mi mo bi to lo mi o to lo to mi e ba rori mo ni ah oku ati alaye ma jo ate loku alaye ma tele na oni eh anoy muhammadu mo se wa soji pe ye bi to lo re mo le ti dahun mere ana muhammadu e nbo lo wa mo lo anu sare ni modina o lo ti ku mo lo ti ku eh oni jesu ko bo ni e wa ha mo ko pe bero se po to yin ha kan wa jara wo mi ti mo ti n fayin ha mo lo ti ku ko ni wa mo wala e lo video yen o de n gbo pe a omo elokun ma pe jesu ti ku o ko ri omo e ma gbo to wi o tori mo fi discharge ara mi ni ko ma da igba to je pe e lo gbe hard copy wa to ni je awon mo lu gbe fa se awon nu mefa ta kare fun to ni phone owo lo hard copy kan ma mu wa mo fi discharge mo lo formula do je e to ba ni o ya do e ri eda ma ni e ja pa ni yo mejo ni to ni o le ri kan mo wa dele mo o pe e si ma be se si olo ma lo yo mi ke ka ko mo ni pa mi la o ma fojoro se ma ni na ni mo bi se njona lohun ma be research lori e se gboro ni to so ko nse wa si fa awon aye o pa iro olu formula doji e tori ko o fe joju o ti o mo ti mo sa won na so o tori pe o fe si kini o fe joju o ti o be ni so po ga yin na wa so nanu pe tori pe awon eyan ni mo wa mo ta ba tin so pe Jesu n pada Jesu ni pada wa e so yin na mo ko ti play re na so gba won kan yi egben ju ke ja won be o subhanakallahumma wa hamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilaik wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh نبوية ندعوه إلى الله ندعوه إلى الله بالكتاب والسنة الدعوة النبوية الدعوة النبوية ندعوه إلى الله ندعوه إلى الله بالكتاب والسنة الدعوة النبوية الدعوة النبوية ندعوه إلى الله ندعوه إلى الله بالكتاب والسنة الدعوة النبوية الدعوة النبوية ندعوه إلى الله ندعوه إلى الله بالكتاب والسنة الدعوة النبوية الدعوة النبوية ندعوه إلى الله ندعوه إلى الله بالكتاب والسنة الدعوة النبوية الدعوة النبوية
ندعو إلى الله بالكتاب والسنة.